as we continue our fight gẹ́gẹ́ bí iṣẹ́ tá ń bá lọ tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ibi tí iṣẹ́ ṣì ń tẹ̀síwájú as we continue to campaign for one thing and one thing alone, Yoruba nation. Gẹ́gẹ́ bí iṣẹ́ tí Ọlọ́run fún wa. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin èèyàn wa ní gbogbo ọ̀nà tí àmọ̀ náà ni a fi ń dúpẹ́, torí pé as we continue to demand the dissolution of Nigeria, ó ṣe pàtàkì pé kí iṣẹ́ yẹn kó má dúró. Òun náà ni akitiyan tá à ń ṣe ní gbogbo ìgbà. So bí a tún ṣe tún fẹ́ jáde sí ẹ̀yin èèyàn wa lénìí láti tún fi ṣe ìpolongo, mú kí gbogbo ẹ̀yin èèyàn wa pé ṣé dáadáa ni a tún láǹfààní àti ríra wa. A very good afternoon. Bí ẹ ṣe ń wọlé ní méjì mẹ́ta, ẹ bá wa tún pín program wa kí ó lè débi tó yẹ kó dé, kí àwọn tó yẹ kó gbọ́ kí wọ́n lè gbọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní diaspora wọ́n ti wà so busy, wọ́n mọ̀ tó ń lọ mọ́ ní ancestral land wọn. So a very good afternoon and welcome back again. Kí la fẹ́ gbé yẹ̀wò lọ́sàn-án yìí? Òun náà ni a future foreign relationship between us and our allies. Gẹ́gẹ́ bí a ti ṣe ń rí ní Donald Trump has just arrived in Saudi Arabia. Kí ni nǹkan tí America máa gain from this historical visit? Ó wà lára tí mo fẹ́ bára discuss, because ọ̀pọ̀lọpọ̀ mọ̀ what it means nígbà tá a bá ń sọ pé a fẹ́ gba country, àti pé what are the advantage tí ó bá wà ní country tí ó represent dáadáa. That is exactly what I am about to discuss right now. As we have seen it in the news, by theory, Donald Trump has arrived in America and is an historical visit. A visit that will change a lot, and a lot would also be achieved. Trump is expecting nothing less than $1 trillion látara Saudi Arabia. Ó wà lára tí a fẹ́ gbéyẹ̀wò ní ọ̀sán. So mo fẹ́ kí a farabalẹ̀ kí a tẹ̀lé program tí a fẹ́ ṣe yìí, torí ó wà very important. Wá tí a ṣe ń prep àwọn platforms wa tó kù, ẹ jẹ́ kí a ṣe máa tún rán wa létí pé ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí, iṣẹ́ kò tí tán lẹ̀. As long as tí wọ́n bá ti declare Yoruba nation fún wa, a jẹ́ pé iṣẹ́ Yoruba nation ó ṣì ń tẹ̀síwájú ni. And that's exactly how I want you to see it. So mo fẹ́ kí ìyẹn kó wà ní ìgbà àyà wa.
bí mo ti ṣe sọ, Trump ó ti dé sí Saudi Arabia. What are the takeaways? Àti pé kí ni àwọn kan tí I expect at this very important visit. The month tí àwa bá ṣì wà nínú Nigeria tá a tètè exit, you are not likely to witness such in a Yoruba government pẹ̀lú àwọn àgbáyé to include Saudi Arabia, America, and many countries like that. So èyí tí a ṣe ń sọ fáwọn èèyàn wa pé ẹ jẹ́ ká tètè pull out of this contraction tí Britain kó wa sínú ẹ̀, because we can have a future government tó máa ní cordial relationship pẹ̀lú Saudi Arabia àti many countries around the globe, just like bí a ṣe ń witness ẹ̀ ní America nísìn. So ìyẹn ni mo fẹ́ jẹ́ ká jọ gbéyẹ̀wò, ká jọ discuss nínú program ti ọ̀sán yìí. So ẹ má lọ jìnnà, ẹ jẹ́ kí a jọ tètè gbéyẹ̀wò. So while that is getting ready, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ báyìí, ká fi wọnú ètò yìí. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a ní ṣe àṣetì, àṣeyọrí òun náà ni tiwa máa jẹ́. So má jẹ́ kí ẹnìkankan kó sọ fún ẹ pé kò ṣeé ṣe. Everything is possible. What will be, will be. Que sera, sera. What will be, will be. Kò sí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè sọ. Àwa ọmọ Yorùbá, ancestral land wa ni a ti ń béèrè ẹ̀tọ́ wa. A dẹ̀ fẹ́ ní future government tó máa represent wa níta àti nínú ilé nígbà tí government wa bá bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run, tá máa ní cordial relationship. So let's kickstart like this. Yorùbá tó bá kọ lọ́lá tó kàn lólu fíran kọ̀nàrà sí ajínasẹ̀ tí ń jẹun ají gan ni. Yàrí tẹ́fà kíkọ́rí káwọn òní tó kàn náà lọ́rùn ìran aládé. Ó di dandan káwa pàápàá tẹ́rù ara wa pa. Kẹ́hìn sọ̀rọ̀ sókè lálálá wípé a ò ṣe mọ́ nínú ìwọ́de làmìlaka mẹ́kàrálì tó ń bọ̀ dẹ̀dẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ìwọ́de làmìlaka àkọ́kọ́ irú rẹ̀ nílẹ̀ Yorùbá. Táwọn akọni wa, aṣáájú wa, tòun tàwọn olórí ogun wa, generals wa gbogbo wọn tán wámúwámú láti ṣáájú. Wọ́n sì mọ kẹ́hìn sọ̀rọ̀ sókè wípé òmìnira ilẹ̀ Yorùbá di dandan pẹ̀lú àwọn ọ̀kọ̀ọ̀jọ̀kan àlàkalẹ̀ ètò àti pèsè sílẹ̀ tá ò lè sọ lórí afẹ́fẹ́ nítorí àwọn ṣèké ṣáájú gbogbo tó wà láàrin wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere àti ọmọ ìran aládé tí gbogbo wa ti jọ wá. Ohun tá a fẹ́ ni pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lókè òkun lọ múra sílẹ̀ de ìwọ́de làmìlaka tí ó wáyé nínú oṣù karùn-ún yìí. Ẹ jẹ́ káwa náà gbáradì láti darapọ̀ mọ́ ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Torí tó bá di gbẹgbẹgbẹ má gbé sẹ́kùlé mi ní o. Bákan náà fún àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú nǹkan tàbí kejì lórí ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Ẹ lè kàn sí wa látòrí www.yorubanationyouth.org fún àlàyé tàbí ìbéèrè síwájú. Ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Prophet Ayọ̀délé Ológunlolúwa Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1-803-846-1116 tàbí Comrade Omiyo jẹ́ Omla Yorùbá Nation Youth Leader lórí +234-707-3355 Yorùbá Nation no going back. Ìkéde ìdẹ́sẹ̀ tí gbọ́yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yorùbá Nation Youth lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá. Que sera, sera. What will be, will be. Que sera, sera. What will be, will be. A future Yoruba government. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí gẹ́gẹ́ bí a ṣe ń witness the President of the United States of America, Donald Trump, has just pulled down with his very strong economic business men and women into Saudi Arabia.
ìyàtọ̀ Nàìjíríà àti Saudi Arabia a ṣàlàyé ẹ̀, but the more tá bá ń pẹ́ sínú Nàìjíríà, we are not likely to have a future government tó lè negotiate on a very strong business terms and condition pẹ̀lú Saudi Arabia on our behalf. That is what we are going to be discussing this afternoon. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Let us also remind ourselves that we are still under serious attack by the Fulanis and many others tí wọ́n fi gbalẹ̀ kúrò lọ́wọ́ ara wọn tó ń ṣe ilẹ̀ wa lọ́màgbà. But tá bá fi wọ́n sílẹ̀, wá gbalẹ̀ yẹn kúrò lọ́wọ́ wa o. Jẹ́ ọmọ Yorùbá. The Yoruba indigene. Mo fẹ́ bá yín sọ̀rọ̀. I want to talk to you all. Mo sì fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí n bá yín sọ̀rọ̀. And I want you to listen and accept what I'm about to say. Mo náà ti pa abúlé yín, wọ́n ti gbà tán. I said they are already usurping you from your villages all over Yoruba state. Ní Ogun state. In Ogun state. Ọ̀ṣun state. Ọ̀ṣun state. Ondo state. Ondo state. Anambra state. Even Anambra state. Gbogbo àwọn ilẹ̀ Igbo wọ̀nyẹn. Even the Igbo lands as well. Àwọn wọ̀nyí ti wọ̀. People are already entering those places. Wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. And they are already overtaking you people in your various states. Èyí tá à ń sọ yìí. What we are saying right now. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o. This is not about taking over in Ondo state. Wọ́n pa Muslim, wọ́n pa Christian. When they wanted to kill, they killed Christian and Muslim alike. Ilẹ̀ náà ń jà fún kìí ṣe ẹ̀sìn. They are fighting for the land. They are not fighting for religion. Ẹ̀sìn náà kàn bá wọlé o. They are just coming through the lens of religion. So mo sọ fún yẹn ọmọ Yorùbá. But I'm telling you all Yoruba people, please be prepared. Gbogbo ọmọ Nàìjíríà. Nigerians at large. Ẹ múra dáadáa. Please be well prepared. Wọ́n má bàa gba ilẹ̀ yìí o. So that they don't take you away from your father's land. And calling onto the royalties in Yoruba land. The Oni of Ife, the Imperial Majesty. Kábíyèsí, we greet you, sir. Please talk about this. The new Aláàfin, please talk about this. All the kings in Ondo State. The kings in Lagos, Oyo, Osun, please talk about this. Because when the war overwhelms us, we will not be able to do anything about it. Personally, I'm ready for war. I told you the last time that you should fortify yourself. So people will say, why will a pastor utter that kind of statement? Please go and fortify yourself. Because when war comes, I will drop my Bible. I will go and fight for my father's land. When the Christianity came into Nigeria, 1842. It came in 1842. That was when it came in. And the first person to compile the Bible, because the Bible says it. Hebrews 6 verse 1. Hebrews 6 verse 1. Because the Bible says it. Hebrews 6 verse 1. Hebrews 6 verse 1. Is to set aside the teachings of Christ and let us do what is complete. We will now put it aside. Let's fight for our father's land. And we tell Jesus to help us. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, ká gbéga, ká gbéga, ká gbéga fálérí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria are not sat down.
to agree if they want to be Nigeria. The world is in Saudi Arabia right now. The world is in Saudi Arabia. Gbogbo conversation tó ń lọ ní gbogbo any media right now is in Saudi Arabia. Any other thing will be 3 days after before they can talk about anything else. A future Yoruba government, a future Yoruba economy that can also play a major role in a global economy. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. A future Yoruba government. A very good afternoon. Mo kẹ́yìn ọmọ Yorùbá. Mo fẹ́ kí ẹ farabalẹ̀. Bẹ́ ṣe ń wọlé, ẹ bá wa máa gbé ọwọ́ lé share button. Torí ẹlòmíì ò tẹ́ mọ̀ rárá pé Donald Trump wà ní Saudi Arabia since tí ìbíbáyé ti jẹ́ international news platform yìí. It is my job, my responsibility to keep you up to date why Donald Trump has traveled with a large entourage. Wọ́n lọ ṣe pilgrimage, wọ́n lọ ṣe hajj. Kí ni Donald Trump tó lọ ṣe ní Saudi Arabia? Èèyàn mélòó ló kó dání? All these I want to talk about. Èèyàn mélòó ló tẹ̀lé Donald Trump lọ sí Saudi Arabia? This is what you need to know. Tá bá ń sọ̀rọ̀ nípa a future Yoruba government, this is what you should think about. A government that will represent you so that your life can be working according to being a citizen of a country. Nigeria likely láti work, láti satisfy wa, since tí Nigeria kì í ṣe government to represent the Arab. A future Yoruba government a máa ronú bí ó ṣe máa lọ mú ọrọ̀ ajé wá sí orílẹ̀-èdè ẹ̀ kí àwọn aráàlú kó lè jàǹfààní. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Bí ẹ bá ń ṣe ń wọlé, ó ṣe pàtàkì pé kẹ́pẹ́ ẹni tó sí níbí báyìí kó lè mọ̀ kí ló fà á, kí nìdí tí Donald Trump tó gbé ẹrù àwọn èèyàn ńlá tó gbé wọn dìde. One of the biggest trade and one of the biggest thing is going to be happening in the next 3 days. You want to know about it? Tó bá jẹ́ ẹni tó ń fẹ́ràn pé kí o gba orílẹ̀-èdè. But tó bá jẹ́ pé ẹni tó fẹ́ràn Nàìjíríà nìyẹn, ò ní láti wà lórí platform. Because ẹ̀yin kọ́ la fẹ́ bá sọ̀rọ̀. Àwọn tá fẹ́ bá sọ̀rọ̀, àwọn tó fẹ́ mọ̀ nípa what kind of future government la fẹ́ tó máa represent wa gẹ́gẹ́ bí ìjọba tí ó máa lọ bá Saudi Arabia, tó máa lọ bá Russia, Germany, tí ó máa bá UK, China, India láti bá wọn ṣe business tó máa ní impact. Ṣé wọn náà máa wà lára àwọn ọmọ lára àwọn tíjọba Yorùbá máa kó dání nígbà tí ó bá tó àsìkò yẹn, nígbà tá bá wà ní government tó ń ṣiṣẹ́, tí ìjọba máa ní àwọn ń lọ sí Saudi Arabia, àwọn fi lọ sign $1 billion. Òun ni Donald Trump náà fẹ́ kí Saudi Arabia wá kó fóun. Níbo ló máa kó sí? Ṣé inú àpò ẹ̀ ló máa kó sí? Àbí wọ́n kó bọ̀ nínú Amẹ́ríkà? Gbogbo ẹ̀ ni mo máa ṣàlàyé fún yín. Màá fẹ́ àyè sílẹ̀ kẹ́ lè pè wọlé bọ̀ ẹ má ti pè. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ kò yé wa
bá ṣe ń pariwo pé a fẹ́ gba Yorùbá country wọ́n ní kí ló ṣe Nàìjíríà àìsàn wo ló ń ṣe kò lè fún wa ní business ni gbogbo ẹ̀ náà la máa gbọ́ a máa lo different websites láti fi buttress podcast ti ọ̀sán yìí mo ní mi ní international journalist yín gbogbo àgbáyé gbogbo journalist wọn pátá tó jẹ́ àwọn gbòógì wọ́n ti travel ahead láti make sure pé wọ́n ní miss flight wọn to be right there in Saudi Arabia láti lọ dúró de Donald Trump as Donald Trump finally arrived in Saudi Arabia, one of the biggest, most important visit in the history of mankind. Ṣé bẹ́ẹ̀ ló ṣe fẹ́ ronú àbó ṣe fẹ́ máa ronú pé Nàìjíríà máa fún ẹ ní future business tó máa tẹ̀lé Nigerian government lọ. Ọdún 8 ni Buhari fi ń káàkiri gbogbo àgbáyé kò mú rìsọ́ọ̀tì kan wálé padà. Tinubu náà ti ń bá ọdún 2 lọ báyìí tó ń travel káàkiri. But kí ni result ẹ̀ nígbà tí wọ́n travel láti lọ sọ pé àwọn fẹ́ lọ mú okòwò wá fún gbogbo àwọn Nàìjíríà. Màá fún yín ní àwọn statistics, a fún yín ní numbers, màá fún yín ní gbogbo ohun tó yẹ ká gbọ́ tó yẹ ká mọ̀ nígbà tá a bá ń sọ pé Nàìjíríà kì í ṣe government tó máa ní àǹfààní fún aráàlú àfi tó bá ń parọ́ fún yín. Yoruba nation government, future government, báwo ló ṣe máa wúlò fún wa? Irú àǹfààní wo la fẹ́ jẹ nínú ẹ̀? Àǹfààní wo la jẹ nínú Nàìjíríà? All these is the reason why Tashin sọ pé the more we stay in Nigeria, the more is a problem for us. Àsìkò tá gbọ́dọ̀ tètè máa ronú sí a future government tó máa represent wa, tó máa fún wa ní gbogbo tó yẹ ká mọ̀, tó yẹ ká ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Like I said, Saudi Arabia ti kó gbogbo nǹkan tó ní pátá jáde gẹ́gẹ́ bí ìlú kan tó fẹ́ bá Amẹ́ríkà ṣòwò tó pọ̀. A lot is happening as I speak to you right now in Saudi Arabia. Tó bá mọ̀, ó ti ń gbọ́ nísìn. That is the reason why you need this platform. Kó lè encourage ẹ pé ó lè jẹ́ ìwọ ló máa jẹ́ one of the businessmen, businesswomen tó máa tẹ̀lé future Yoruba government as an entourage lọ sí ibi tí ìjọba wa bá ń travel lọ. But lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ yín kàkà bẹ́ẹ̀ ẹ̀ ń tako kíran Yorùbá kó má lè dá dúró, ẹ̀ ń fà sẹ́yìn látara ìtara pé àwọn tó gbé dání lẹ́ni. Mo kí gbogbo àwọn èèyàn wa, kíkí mi kọ́kọ́ lọ sọ́dọ̀ bàbá wa, the emeritus professor Adebanji Akintoye, the leader of the Yoruba nation, the man that have seen the future of a Yoruba government. Tony, it will take just 5 years láti pull gbogbo tí ọmọ Yorùbá ní resources kó lè ṣàǹfààní fẹ́mi àti ẹ. Rather, we have refused to listen. A tún sọ̀rọ̀ 2027, knowing fully well that 2027 àti 2029 àti 2031 àti previous one has never given us exactly what we want. Breaking news this morning, President Trump. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ bí wọ́n ṣe sọ the arrival with an escort. That is the kind of a future government I want to see. Government tí gbogbo àgbáyé á máa bẹ̀rù pé yes,
a fẹ́ bá wọn ṣòwò a fẹ́ ní passport wọn bẹ́ẹ̀ mi náà ṣe ń káàkiri àtiwọ́ náà láti lọ wá passport ìlú kan àbí ìlú kejì. A future Yoruba government la fi sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ ká lọ bí CNN ṣe sọ nígbà tí Trump máa dé Saudi Arabia pẹ̀lú escort àwọn fighter jet lọ́jọ́ land. Má jẹ́ kẹ́ni kankan sọ fún ẹ pé wá bá wa lọ báwo lọ ṣe máa ń sọ ẹ bá wa make sure pé àdúgbò yín bẹ̀ yẹn ẹ bá wa dìbò tẹ bá ti wá dìbò tán a fún yín ní gàrí a fún yín lépo. You need to start waking up and realize that there is no more future in Nigeria. The future of Nigeria died, and it is not likely to survive. Let's hear how CNN gave us, since Taro need that kind of resources. So I will be using multiple mainstream media. Gbogbo journalist tó bá sí ní Saudi Arabia bá ṣe ń sọ̀rọ̀ yìí is missing out on a future event tó fi jáde. 3 days ni Donald Trump máa lò ní Saudi Arabia. 3 days yẹn will be one of the biggest 3 days in the history nípa deals and many things tó fi ṣẹlẹ̀. Let's start with this. Arriving in Saudi Arabia on his first major overseas visit of his second term. Air Force One getting an escort by Saudi F-15 fighter jets, and the president getting a royal welcome on the tarmac from the Saudi Crown Prince Mohammed bin Salman. Trump then traveled by motorcade to the Saudi royal court for a more formal greeting. Saudi Arabia is the first stop on his 4-day swing through the Middle East, the trip giving Trump a chance to prove himself as a deal maker on the world stage. He's set to speak later today after attending a lunch with some of the world's top CEOs, including Elon Musk and the leaders of OpenAI, Google, Boeing, Amazon, NVIDIA, and Coca-Cola. Trump will also visit Qatar and the UAE on this trip, and it comes as he's defending his administration's plan to accept a $400 million luxury jet from the Qataris to use as Air Force One, a prospect that's raising all kinds of ethical, legal, and security questions. CNN's Jeff Seleny is traveling with the president and joins us now live from Riyadh. It had already been a really busy trip. What is the president focused on here as we see new pictures this morning of him and the leader of Saudi Arabia? Good morning, Sarah. President Trump arriving here overnight to a fanfare in Riyadh, Saudi Arabia, exactly how he would like it. Met with trumpets, American flags, Saudi flags as well, and escorted all along the way by the Saudi Crown Prince Mohammed bin Salman, who of course is a close ally of the United States and indeed a good friend of this president and the administration. This trip, which the president is setting off on, which is the first major foreign trip of his, the second term in office, is actually quite brief, just about 3.5 days or so. But today he is focused exclusively on making deals, trying to increase investment in the United States. Making deals. Making deals. Bó bá ṣe wọ́n náà pé kí future Yoruba government can make deals with countries around the world, àkọ́kọ́ gbọ́dọ̀ exit Nigeria kó tó lè máa think of that. Àkọ́kọ́ gbọ́dọ̀ pull gbogbo tí ó ń jẹ́ Nigeria, a gbọ́dọ̀ pull it down if we want to witness a future government, Yoruba government, tó máa ṣiṣẹ́ fún wa, tó máa ṣàǹfààní fún wa. Wọ́n ní the temperature, ẹ ṣé gan ni bàbá wa Victor Ajílẹ̀yẹ, wọ́n ní the temperature in Saudi Arabia is about 150 degrees Fahrenheit day and night. Yet, Donald Trump wà níbẹ̀. 3 days that will be very, very important for American citizens. Pé wọ́n gbọ́dọ̀ gbé business wá sínú America ni. Let me first give us some quick statistics.
The former President Muhammadu Buhari became president following the 2015 Nigerian general election. The following is the list of international presidential trips made by Muhammadu Buhari as the 15th president of Nigeria. President Muhammadu Buhari has traveled out of Nigeria 51 times since assuming office. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé kí ni àǹfààní gbogbo trip tí Buhari lọ while he was in office for 8 years? Ìwọ tó believe in APC torí pé Buhari ni, ó ní pé Buhari kọ́ ló lè ṣe, èmi ló kàn ló lè ṣe. But Buhari traveled out of Nigeria 51 times. Ó lóun fẹ́ lọ mú business wá sínú Nigeria fún wa. Kí ló wá dé tí ọrọ̀ ajé wa lọ sókè? Kí ló dé tó ríṣẹ́? Kí ló dé tí ìwé tó kà ó ní kankan fi ṣe ní research? Let's go back to Saudi Arabia. Ká tún gbọ́ díẹ̀ nípa tí Donald Trump tó ń bá wọn sọ ní Saudi. He's coming with a large contingent of U.S. CEOs, multinational CEOs. A larger contingent. In terms by that ni pé àwọn tí Donald Trump gbé lọ sí Saudi Arabia nígbà tí wọ́n ń gbawọ́ tí mo jókòó ó fẹ́ tó 1 hour tí wọ́n fi ń gbawọ́ Donald Trump àti Crown Prince ti Saudi Arabia. This man wanted to sọ pé the GDP per capita in 2015 was 2,728 and 2025 was just $806. Ó já wálẹ̀ tó bá mọ̀ tó mean. GDP per capita eye tó yẹ kó máa san fún ẹ per individual ní 2015 was 2,728. Ẹ̀yin tẹ́ bá ní àwọn statistics ẹ bá mi máa fi sínú comment section. Torí gbogbo ara jọ ń ṣe, èmi náà máa ń lẹ́ni ní gbogbo ẹ̀kọ́ ní mo mọ̀. Àwọn information tó bá wà important because this is a different program. Ẹlòmíì ò understand, wọ́n kọ̀ rò pé Yorùbá nation kí Fúlàní nìkan là ń bájà, wọ́n tẹ̀ wo kí ni economic ilẹ̀ Yorùbá fẹ́ rí when we eventually have our independent country. Victor Ajileye bàbá mi orúkọ là ń porí adé wọ́n ní the biggest hotel ní Jeddah is in Saudi Arabia is Hotel Regency. Táwọn bá jí owó Nàìjíríà hotel táwọn ń lọ nìyẹn. The GDP per capita lẹ́ǹkan sí ní 2015 ní Nàìjíríà was 2,700. Kí ló dé tó já wálẹ̀ sí 806 kò tẹ̀ pé $1,000. The concept of growing the economy 5 times the current rate to achieve a $1 trillion economy by 2030 will be impossible. Irọ́ ló wà níbẹ̀. Gbogbo tí Tinubu bá sọ fún yín, bóun máa lọ ṣe ní 2027 for another 4 years, ẹni 419 ni kò lè rí kankan ṣe. Ó mọ̀ pé Nigeria economy ó ti lulẹ̀, galloping economy ni. Gẹ́gẹ́ bí Margaret Thatcher ṣe sọ ní 1980. Nigeria ò lè lọ sókè, kàkà bẹ́ẹ̀ a máa já wálẹ̀ ni. Má jẹ́ kí Nigeria kó tàn ẹ́. Future Yoruba government ló jẹ́ kájọ máa ronú ẹ̀. This man say we are working smart to float Ruba on the Yoruba Nation Stock Exchange. Gbogbo ẹ̀yin tẹ́ dáwó, tẹ́ invest owó yín sínú stock exchange ti Nigeria, kí ni returns yín? Wọ́n ní kẹ́ ra shares, ẹ rántí? Ṣẹ́yìn náà bá wọn ra shares nígbà yẹn. Ṣèbá rí bí àwọn family Saraki bó ṣe jẹ́ kí báńkì lulẹ̀, ó lulẹ̀ wọlẹ̀ gbolẹ̀. Ní Kwara, kí lorúkọ báńkì náà? Ẹ jẹ́ máa bá mi tètè rántí nínú comment section torí gbogbo wọn la máa fà wá sínú broadcast. Mo kẹ́yìn ọ̀jọ̀gbọ́n ni wọ́n bá sọ̀rọ̀ torí pé àwọn ọ̀jọ̀gbọ́n lájọ fẹ́ ṣètò yìí. Má jẹ́ kẹ́ni kankan tàn ẹ́ pé Nàìjíríà sì máa ní àǹfààní àlàáfíà máa débẹ̀. Economic wise, Nigeria died long time ago. Society Bank, àwọn family Saraki ló jẹ́ kó lulẹ̀, wọ́n kó gbogbo owó náà wọ́n kó jẹ. Àwọn ọmọ Saraki wà ní London bí ṣe ń bá yín sọ̀rọ̀, bàbá rẹ̀ náà ó ti jẹ́ Senate President. Ìyàwó ẹ̀ tó bá múra báyìí,
àwọn náà fẹ́ ní future president tó máa jẹ́ ìyàwó ẹ̀ náà máa di president, the wife of the president bíi Rẹ̀mí kú. Bọ̀ gẹ́gẹ́ bí a ti ṣe mú history padà, a sọ fún gbogbo ọmọ Yorùbá pé àwọn Sàràkí Mali ni wọ́n ti wá, ẹni kan wá dispute. Àwọn àjòjì wá bẹ̀rẹ̀ sí ń tẹ̀lẹ̀ wàwà lórí ilẹ̀ wa. Àwọn ń sọ̀rọ̀ the more tá a bá pẹ́ sínú Nàìjíríà, the more we will be more in danger. À ń sọ̀rọ̀ nípa Donald Trump lọ́wọ́lọ́wọ́, ó ti dé sí Saudi Arabia, kò lọ fún hajj, kò dẹ̀ lọ ṣe umrah, kí ló bá lọ? Mo rí ibi tí Crown Prince, èmi máa ń rò pé wọ́n náà àwọn Mùsùlùmí wọ́n ń gba ọwọ́ pẹ̀lú obìnrin, Crown Prince ń gba ọwọ́ pẹ̀lú obìnrin báyìí, ló ń ṣèkì. Àwọn obìnrin tí Donald Trump kó lọ wọ̀ lo hijab, wọ̀ bójú, kábíyèsí Elédùmarè. Àṣẹ pé ní Saudi Arabia, nígbà tó bá di pé business to business, wọn ò ní sọ pé kò borí. Mo rí àwọn obìnrin tó wà sí tó gbé ọyàn wọn síwájú Crown Prince báyìí, bó tẹ̀ wọ́ wájú ọyàn wọn, ẹ má bínú ẹ̀yin yẹn wọn, à ń fẹ́ máa lóró àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ bó ṣe lè yá wa nìyẹn. Àṣẹ Crown Prince lè gbawọ́, whereas ní àwọn ibìkan nílẹ̀ Yorùbá ká má darúkọ, tọ́bìnrin ò bá lo tó bá wé skáfù wá bẹ̀rẹ̀ sí náà lẹ́gba, ṣerú country tẹ́ fẹ́ gbé nìyẹn. Mo sọ fún ẹ pé èmi ni máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí ẹ, ìwọ Mùsùlùmí. Àṣẹ olórí ọba wọn ní Saudi Arabia, àṣẹ kò máìn pé kó gbọ́bìnrin lọ́wọ́ tí kò lo hijab. Kí ló wá dé tẹ̀sẹ̀ ń sọ fáwọn tiwa nílé pé wọ́n gbọ́dọ̀ lo hijab? Àṣerọ́lẹ̀ ń pa fáwọn èèyàn wa. Ìyẹn mo ṣe sọ fún yín pé má bá wọn jàjẹ́ ẹ̀sìn. Kábíyèsí Elédùmarè. Àwọn obìnrin tí Donald Trump kó lọ, wọ́n mà ní kó lo hijab tipátipá, wọ́n mà fọ́ọ̀sì wọn. Bàbá mi Babátúndé, wọ́n ní Kóìkì gbójú sísàlẹ̀, we are operating under a collapsed economy. Kábíyèsí Elédùmarè, mo kí ẹ̀yin èèyàn wa, mo kí ìyá tó bí mi lọ́mọ. Olóyè Ìgbòho, mo kí ẹ dáadáa, mo kí YSDL, mo kí gbogbo ẹgbẹ́ láti ìlànà ìfẹ́lódùn àti ọgbọ́lọpọ̀ ẹgbẹ́ yìí tàbá rántí ẹ má fi ṣèbínú, ó yẹ ká máa sọ gbogbo yín ni, torí pé kọ́ máa ní kí ló dé tó ń dárúkọ ẹgbẹ́ kan tó dárúkọ ẹgbẹ́ kan. Ìṣọ̀kan Oòduà London Group, mo wá kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ni mo wá bá sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń bẹ nílé àti tẹ́ ń bẹ níta, mo rí arákùnrin kan dúdú ni, mo suspect pé ọmọ Yorùbá ni. Àṣé Donald Trump náà mọ̀ pé ọmọ dúdú kan wà tó ń gbọ́dọ̀ mú dání tó jẹ́ ọmọ Yorùbá, even though pé mo ti mọ bóyá Yorùbá ni àbí ọmọ ìlú Áfíríkà mi, bọ́ mo mọ̀ pé ọmọ Yorùbá ni. Arákùnrin náà gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n báyìí ló dúró síwájú Donald Trump lọ́sà ń sọ̀rọ̀. $1 million question ni ó máa tètè bá wọn sọ. Àwọn CEO gbòógì, àwọn tó fẹ́ gbé enterprise wá, ìwọ náà ǹjẹ́ o ti ń ronú bẹ́ẹ̀? Àbó fẹ́ máa ṣiṣẹ́ lábẹ́ ọ̀run títí kó máa ṣiṣẹ́ fún GDP tó ti lulẹ̀. Nàìjíríà lulẹ̀ 51 times ní Buhari ló fi ń gbé presidential jet ló ń káàkiri bí ẹṣọ níwòlímọ̀, òmù kankan padà wálé. Mélòó ni Tinubu ti ṣe? Máì tí lọ jókòó ibi báyìí ló máa wá owó láti fi ra data, láti fi mọ̀ pé ní international lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo Saudi Arabia ó ti wà lockdown. Ẹyẹ kan ní fò níbẹ̀ nígbà tí Donald Trump wà nínú bẹ̀. Kábíyèsí Elédùmarè, ẹja tún gbọ́ díẹ̀. Well, they are meeting for a luncheon and then later having a meeting here in Saudi Arabia with the Saudi officials as well. But ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tètè máa bá mi comment tí n bá tètè rí. Wọ́n ní Trump 3-day trips as compared to Bola Ahmed Tinubu week trip to France. Tinubu ló ń tọ́jú ara ẹ̀ ní àlàáfíà kó tó bọ̀ tó ara ẹ̀. Ẹ bá mi gbóhùn sókè ẹ̀yin aráàlú. Bàbá mi Wàrísì ní President Bola Tinubu lò ọ̀sẹ̀ mẹ́ta ní France, ọjọ́ mẹ́ta péré ni Donald Trump fẹ́ lò, kó gbọ́dọ̀ lò jù bẹ́ẹ̀ lọ torí pé iṣẹ́ ń bẹ lọ́wọ́ ẹ̀ tó fẹ́ ṣe l'Amẹ́ríkà. Kábíyèsí, àṣé pé kò ń ṣe dandan wọ́n ti kọ́ lẹ́yìn. Tábà ti ní ká jáde fún rally, wọ́n ti kọ́. Bójá wa 50 náà ni a máa báṣẹ́ lọ. Àmọ́ future Yorùbá government mo gbé wá síwájú ẹ. Ǹjẹ́ wọ́n náà ronú bẹ́ẹ̀? Nigeria economy ti collapse beyond limit. Bàbá mi Sunday Káyọ̀dé àwọn ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní Society General Bank ó lulẹ̀ nígbà táwọn yé Sàràkí àti bàbá rẹ̀. Àṣà àwọn ọmọ bọ́ ṣe ń fowó olówó tó fi ń gùnkè owó Nàìjíríà. Ẹ jẹ́ ká tún gbọ́ díẹ̀ sí. Much more about
making investments in the U.S. or reaching deals rather than focusing making on investment. Òun ni Donald Trump fẹ́ sọ, ó ní kó má bá òun sọ̀rọ̀ $500 billion. Ó ní wọn ò fẹ́ máa gbọ́ sétí lọ́wọ́ Saudi Arabia. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ gbogbo ọmọ Yorùbá náà ti lọ Saudi rí, a ti lọ ṣe hajj, ó dà bẹ́ẹ̀. Àmọ́ kí ni gọ́ọ̀mẹ̀ntì wa ń ṣe pé nígbà ṣe ń lọ ṣe hajj ta ló ń ṣe umura yẹn, kí ni returns ìjọba Nàìjíríà àti citizen 20 years ni alájà kan lò ní Saudi Arabia, ó ti dé sí Nàìjíríà padà báyìí, ó náà ń kiri ọjà ní kábíyèsí Elédùmarè. Àṣé kò tẹ̀ mí pé tó bá jẹ́ Nigerian citizen tó bá wà ní Saudi Arabia for 20 years ò ní mú ṣingbá padà wálé. Àṣé tourism la ló ń ṣe lọ́hùn. Àṣé àníjọba tó ń bá wa ṣètò pé báwọn aráàlú wa bá gbé ní bíbá ṣọmọ Amẹ́ríkà lè máa gbé ní Saudi Arabia kó máa fọwọ́ gba síbí fọwọ́ gba sọ́hùn kó máa lè káàkiri ní Saudi. Mo ní bíbá ló ti máa kọ́gbọ́n. Mo kẹ́ Bishop Adesina, mo mọ̀ pé wàá fẹ́ pè fún mi láyè díẹ̀ kí n kọ́kọ́ tu tèmi jáde lẹ́nu. Mo ní à ń sọ̀rọ̀ nípa future Yorùbá government, ò ń takò pé kó má bàa tètè dé torí pé ká tún lọ dìbò 2027. Jagaban ló lè ṣe, ó dẹ̀ ti lulẹ̀ báyìí. Ẹ jẹ́ padà sí Saudi Arabia. politics of the region. Mo kí gbogbo yìí ọ̀jọ̀gbọ́n la wá bá sọ̀rọ̀, òmùgọ̀ ló máa béèrè pé ṣé rally la máa fi gba Yorùbá nation. A future government, the only solution is Yoruba nation to the ages. Which of course is hanging over this administration. Many of the challenges facing the Trump administration, of course, and the world are not being discussed as much, at least in the opening hours of these meetings, as the deals that are coming underway. And you mentioned that deal, D-E-A-L. Gbogbo tí Donald Trump fẹ́ ṣe ọjọ́ mẹ́ta ni Tinubu jókòó sínú Paris fún 3 weeks kò mú nǹkan kan padà wálé, ó ti lulẹ̀. Àṣé pé èèyàn lè lọ ṣe ájì lóòótọ́, àmọ́ kí ni ìwúlò ọmọ Nàìjíríà pẹ̀lú Saudi àti gọ́ọ̀mẹ̀ntì ẹ̀? We have really been cheated for long. Àmọ́ náà ni nígbà tá a ti wá mọ̀ báyìí kí la máa ṣe sí, ṣé tó bá ti pè pé kó jáde ṣé wàá máa tún máa ronú sí? Ǹjẹ́ o mọ̀ pé bóyá wọ́n ni o máa tẹ̀lé future Yorùbá government as an entourage tó máa kó ságbádá tó dáa? Nídìí láti wọ súùtù torí pé culture wa la máa bá lọ. Àṣé 51 times tí Buhari ń lọ káàkiri pẹ̀lú àwọn businessman, àṣàrà wọn nìkan ló ń ṣe business. How can the president travel for 51 times kò dẹ̀ ní impact faraàlú tó fi lọ fọ́dún mẹ́jọ? How is that possible? Torí a ti gbàgbàkúgbà lọ́wọ́ wọn. Nígbà tá a béèrè ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ tá a ń béèrè nígbà yẹn ni pé káwa náà wá ẹ̀gbọ́n wa kan tó wà nínú government ká máa fún wa lówó. Tó bá wá kíkẹ̀ ẹ̀gbọ́n wa yẹn jáde, gbogbo àwa lulẹ̀. Àṣeyàn máa ń build economy ni so that o ní nídìí láti máa wà lójú títì máa wọ́wọ́ mọ́tò tó fẹ́ gbà ẹ̀yin agbèrò. Àbí Tinubu ló ṣe gbogbo ẹ̀ fún yín ẹ̀yin agbèrò. Ṣẹ́yìn ò mọ̀ pé kò rí bẹ́ẹ̀ ní London, wọ́n ń sanwó gidi fún bus driver. O nídìí láti máa fàṣọyàn kan ya, o nídìí láti máa báyàn jà. Oníbẹ̀rẹ̀ ti máa kọ́gbọ́n. Mo kẹ́yìn ti Lady K, wọ́n ti jíṣẹ́ fún mi, ẹ ṣé gan ni Bọ́lá Nelson, wọ́n ní from Lady K page, ẹ ṣé gan ni àríyìn bẹ́ẹ̀. Yoruba nation is the only way. Afọbajẹ kò ń jọba. Tinubu ní èmi ti sìn títí, èmi náà ló kàn. Eléyìí Dàpọ̀ Abíọ́dún tó lè jẹ́ gọ́vnà tó bá ń ṣe mi, àfẹ́rújọba bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Àfẹ́rújọba tí a ṣẹ̀ máa sọ pé tí kò bá ń ṣe mi ò lè di kan nílẹ̀ Yorùbá. Tinubu ló ṣe yẹn. Ó kó gbogbo owó Lagos, ó kó sínú àpò ẹ̀, ó di Jagaban kalẹ̀. Ó rò pé òun ò ní kú mọ́. Mo ní mo fún ní 30 years, òun á ti lọ, ilẹ̀ Yorùbá sì máa wà. Bẹ́ẹ̀ ni, mo kéèyàn ọ̀jọ̀gbọ́n, ṣé ká tó lọ sí Saudi Arabia díẹ̀, àbí kí n tún fún yín ní more statistics, ẹ jẹ́ ká sì tọ́jú ti Tinubu sọ ní sọ́wọ́. Òun náà ti rìnrìn àjò tó pọ̀, àṣé kò ń ṣe dandan ni pé kéèyàn travel lọ sí ìlú kan kó lọ jókòó fún ọ̀sẹ̀ mẹ́ta. Àìmọye ìgbà ni Buhari ó kọ̀ sọ London, ó sọ the second home, á kọ̀ máa sùn, á máa jí, wá máa pọ́ǹpẹ̀. Àwa dẹ̀ ń retí pé kí gọ́ọ̀mẹ̀ntì ṣiṣẹ́ under Yẹmí Ọ̀sínbàjò. Má jẹ́ kó tún tún ẹ̀ nípa 2027. Mo mọ̀ pé Tinubu fẹ́ gbówó síta láti June mọ́ July
ó máa bẹ̀rẹ̀ sí pọ́ǹpù gbogbo owó tó ti kó pamọ́ sílé, gbogbo náírà tí wọ́n rí lò tó bínú nígbà tí Emefiele tí yẹn pààrọ̀ owó tó sọ di kọ́lọ̀. Ó lè ní gbogbo àwọn politician láti Tinubu títí dé àwọn governor títí dé senator, house of rep àti politician tó jẹ́ councillor tó kéré jù láàrin wọn, torí councillor náà ti fẹ́ ra lé sí Dartford ní London. Ó ti ń béèrè pé èlò ló ń ta lé ní Dagenham. Ìwọ tó ń ṣiṣẹ́ ní báǹkì tó ń kówó ọmọ Yorùbá tó fi lọ ń ra lé l'Amẹ́ríkà, àbí criminal country, ìlú tó lè lọ síwájú tí gọ́ọ̀mẹ̀ntì ò lè arrest anybody yàtọ̀ sí kó máa lẹ̀dí mọ́ ẹ̀yìn tí ẹ wọ tẹgbẹ́ dreadlock sórí. Kọ́ máa bèrè pé ó yá open your phone, mo fẹ́ mọ àwọn olówó ló ń bá sọ̀rọ̀. Whereas gọ́ọ̀mẹ̀ntì gangan ni ó lè tó ń bá àwọn foreigner sọ̀rọ̀, torí nígbà tí Buhari bá lọ á gbé Dangote dání, á mú Ọ̀tẹ̀dọ́lá dání, á mú Tẹnu Elémèlú, á mú gbogbo wọn, á kó wọn sẹ́yìn. Àṣé ó lè ní gbogbo wọn, àṣé jàgùdà ayé àtọ̀run ní gbogbo wọn pátá látòkè délẹ̀ láìfẹ́ ní kankan lẹ̀. Ẹni tí bá gbàgbé olè náà ni, tó bá yẹ pọnkú ẹ̀ náà ló wà níbẹ̀ nígbà tí Buhari ń tẹ̀lé wọn káàkiri tọ́jọ́ ń tẹ̀lé wọn, olè ní gbogbo wọn. Ẹ bá bèrè lọ́wọ́ Àbíkẹ́ Dábírí 51 times ló fi ń tẹ̀lé Buhari, kí ló ṣẹlẹ̀ ní Kòròdú tó fi níná 24/7. Sísítà mi àǹtí mi Àbíkẹ́ Dábírí ṣe ló máa tẹ̀lé, ó tẹ̀lé Buhari bí ẹṣọ níwòlímọ̀ 51 times. Kí ló dé tí wọ́n lè sọ pé ní Ìkòròdú tẹ̀yìn wà yẹn o, iná ń bẹ àbẹ́ àyẹ̀ ará Ìkòròdú ṣẹ́ náà ń bẹ lọ́dọ̀ yín, ẹ̀yin nìkan lẹ fẹ́ máa gbádùn. Àwọn ò fẹ́ irú ìjọba bẹ́ẹ̀. Future government tá máa ronú fún aráàlú. Wọ́n ní gbogbo population ní Morocco wọ́n ní 38 million ní, but lọ́wọ́lọ́wọ́ yìí GDP wọn is kílẹ̀ pé is now 1,000 nìyẹn àbí 144.41. The government should be concerned about the future. Kò sí future nínú Nàìjíríà, má jẹ́ kó gbé ẹni gógó. Yorùbá wọ́n ní kẹ́ dìde. Òkè Káyọ̀dé ó ní Yorùbá wake up for the last chance in our lifetime to be a whole independent. Tó bá ti di independent, wàá lè mú gọ́ọ̀mẹ̀ntì ẹ, wàá máa run lọ́rùn pé nítorí ẹ kó ṣe tó ṣe. Kò sẹ́nìkan tẹ́ lè dìmú lọ́wọ́ ní Nàìjíríà nísìn pé ẹni ẹ máa ṣe nǹkan báyìí ẹ̀ ṣé wọ́n ní manifesto wọn lọ́wọ́. Moke Azeez wọ́n ní Ìkòròdú light, wọ́n ní on and off ní o, ẹ ṣé gan ni àwọn ará Ìkòròdú, wọ́n ní Kóìkì on and off ní. Tó bá tàn báyìí á tún kú, wọn kò jẹ́ kó chájì fóònù wọn fúlì. Ẹlòmíì ti ń bínú pé Kóìkì ò bá má ti tètè wá nísìnyí, mo ṣe fóònù mi ò tí chájì dáadáa. Nàìjíríà ló máa chájì fóònù, wàá máa lo fóònù, wàá máa wo bátìrì tó ń jóná báyìí. Èèyàn kan send message mi láti Ìjẹ̀bú, ó ní mo ti pa fóònù báyìí o, ó nítorí pé kí mo lè save bátìrì orí fóònù yẹn. In future Yorùbá government máa bá gbogbo àgbáyé ṣiṣẹ́ so that iná lè wà 24/7. Nigeria can never work. Tí gbogbo olóṣèlú bá ń sọ fún ẹ kó máa work, kẹtù wá lọ dìbò 2027 sọ fún wọn pé bàráwò bá ń sá ni olè ní wọn, criminals. Jẹ́ ká tún padà síbẹ̀. Tí Ọlọ́run ni Paul ó ní without language, tí kò bá ti àṣà àwọn Saudi Arabia kò ń ṣe dandan ni pé kó wọ súùtù. Àṣẹ culture wọn nígbà tí wọ́n bá ń retí àlejò ńláńlá àwọn náà máa dira bí culture ara wọn. Mò ń wo gbogbo dress mode wọn, mo rí pé kò sí ẹnì kankan tó wọ súùtù láàrin wọn. Kábíyèsí Elédùmarè. Àṣẹ 419 ni pé ká máa wọ súùtù. Àṣẹ Britain create yẹn láti máa jẹ́ ká máa lọ ra súùtù ní UK. Bí criminal politician bá dé London, a níbo lọ́ ti ń ta súùtù tó dáa. Ó fẹ́ wọ súùtù, kò fẹ́ wọ aṣọ òkè, kò fẹ́ wọ Kampala, kò fẹ́ wọ àwọn aṣọ tó máa represent gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Èyí tó bá dẹ̀ wá gbádá olè ní Bàbá Rìgá bí Gàndọ́là, ọmọ kówó sábẹ́ ni. Nàìjíríà ni olóṣèlú á máa gbówó sẹ́yìn búùtù tá a máa káàkiri lójoojúmọ́. Màá wá máa bèrè pé kí lẹ̀ ń fowó ṣe lẹ́yìn búùtù. Wọ́n ní táwọn ọmọ ọ̀tá bá ti pàdé àwọn lọ́nà, àwọn á lè ṣe búùtù tó yáyọ tiẹ̀ ń bẹ̀, má pa mí. Èmi tẹ́ ń ṣe nìyẹn. Àní Nàìjíríà ò lè ṣiṣẹ́ currently right now. The biggest deal ó fẹ́ ṣẹlẹ̀, má mísẹ̀ 3 days a máa láti sọ̀rọ̀ Donald Trump pẹ̀lú Saudi Arabia. Àṣé nǹkan gidi ni pé kéèyàn lọ sí ìlú kan kò gbọdọ̀ ṣe ju ọjọ́ mẹ́ta lọ. Ó dẹ̀ sọ fún Saudi Arabia pé ẹ má fún mi ní less than 1 trillion àbí 1 billion àbí kí ló ṣe sọ. Màá ṣàgbàlá gbogbo ẹ̀ fún yín. Ẹ jẹ́ kọ́kọ́ tún padà sórí ọ́díò tá à ń lò láti CNN. Ẹ mọ̀ pé àwọn olówó ibẹ̀ ni Mike Adenuga ọ̀dọ̀ wọn ló ti ń ṣe advertisement Glo àbí
àwọn kan tẹ̀ níwọ̀n àti Babangida ọjọ́ máa ń ṣe jigijigi látẹ̀yìn ni èmi ò mọ̀ bí àtòtọ́ ni bí arọ́ ni bọ̀ á béèrè lọ́wọ́ Ọbásanjọ́ because Ọbásanjọ́ àti Glo àti Mike Adenuga ọmọ ìyá kan náà ni gbogbo wọn gbóhùn sókè. Arriving here in Saudi Arabia on the old Air Force One, but the new controversy over a plane he would like to be Air Force One is certainly following him here. He is making no apologies about the idea of accepting a plane with some 450. Mo ti dárúkọ ẹlẹ́mìí mo ní ta bá ń sọ pé àwọn coordinator tó ń bẹ ní Spain a máa mú Àkàlàmàgò TV. Brother mi ǹjẹ́ ti gbọ́ pé Donald Trump ń bẹ lọ́wọ́lọ́wọ́ ní Saudi Arabia wọ́n fẹ́ sign àwọn díìlì tó pọ̀ 51 times ní Buhari fi káàkiri gbogbo àgbáyé kò mú kankan wá. Wọ́n ní we gotta take back our language, our culture and our dress. A future Yoruba government or be anybody that bá ń tẹ̀lé ìjọba wa lọ kó wá kó sí súùtù kí ló máa ní ó ṣe é kí ló ṣe gbogbo àwọn aṣọ́lẹ̀ wa báwo ló ṣe fẹ́ jẹ́ kọ́mọ̀ pọ́mọ Yorùbá nìyẹn kódà tá a bá fẹ́ gba passport wa lọ́jọ́ iwájú o gbọ́dọ̀ wọ aṣọ Yorùbá ni aṣọ Yorùbá ló máa fi ya picture yẹn kó lè bá mọ̀ pọ́mọ Yorùbá ní ẹlẹ́yìn logo wa gbọ́dọ̀ indicate má dẹ̀ máa jẹ́ kó dìsí kó jẹ́ kó dìsí fẹ́ wọ́n ti ní kò ń ṣe orí olókun bàbá wa ti sọ fún wa pé orí adé ló ń pè é wọ́n dẹ̀ ti ń produce from 12th 13th and 14th century akí gbogbo èèyàn olólùfẹ́ wa ẹ bá mi gbọ́ orí share button tí yóò ní bàjẹ́ ṣe ń gbọ́ Ekiti state government launch recruitment for security personnel wọ́n tún fi kówó jẹ Ekiti wọn náà ti launch recruitment o ẹ̀rọ ti recruitment immigration táwọn èèyàn kú dànù ní stadium àní Nàìjíríà ò lè work má jẹ́ kó tún ẹ̀ bàbá mi Babátúndé ní Kóìkì ò gbójú sísàlẹ̀ Boko Haram just wasted the life of our boys in Borno State. We can't continue like this. We must leave this shit hole country called Nigeria. Shit hole ni mo kí àwọn staff wa jẹ́ àtúgbọ́n tó ń sọ nípa Donald Trump ó wà lọ́wọ́lọ́wọ́ báyìí ó lóun ò fẹ́ ṣe ju ọjọ́ mẹ́ta lọ ọjọ́ mẹ́ta wọ́n náà wọ́n wà ní Ìkòyí one of the Ibro area wọ́n ní kò sí iná níbẹ̀ ó ti lulẹ̀ ní Lagos State ní Ìkòyí tó máa gbọ́ nígbà tínú a máa dùn pé kí ló dé tí wọ́n náà lè gbé ládùúgbò yẹn àṣewọ̀n ní níná ní 2025 ó ti lulẹ̀ ní Lagos State Sanwó-Olú ti kówó jẹ òun náà ti fẹ́ parí tenure báyìí nísìn òun náà tún máa wá bó ṣe máa lọ di senator ṣé yẹn la máa ṣe ṣé ràkàtíyàn yẹn la máa ṣe ṣé ràkàtíyàn yẹn ló fẹ́ ṣe gbóhùn sókè. $1 billion or so from the Qatari royal family. Many things have to happen for that to fall into place. Many Republicans have criticized this. Democrats, of course, have as well. But the president is embracing that. He will actually visit Qatar on his next stop here tomorrow before going to the UAE as well. But for today, at least, in Riyadh, Saudi Arabia, he's following in the footsteps of his first trip when he became president some 8 years ago. We're talking to Travis Kalanick, the co-founder of Uber. We have seen a steady line of not just top officials from both sides. Wọ́n tó ń tako finance ilẹ̀ Yorùbá, sport, gbogbo nǹkan, ṣé o mọ̀ pé gbogbo ẹni Donald Trump kó dání lọ? Koiki Media bringing the world closer to your doorstep. Àwa bẹ̀rẹ̀ sí wọn náà kí ni pépà ń sọ nípa trip yìí? Kí ló mean fún American citizen? Kí ló dé tí Buhari travel 51 times kò mú àṣeyọrí bá ilẹ̀ kankan ní Nàìjíríà 51 times ní Buhari fi travel yet nothing came out of it and you start asking yourself ṣé aṣọ ọ̀pàṣẹ̀fẹ́ wà nínú country but ọ̀pọ̀lọpọ̀ a máa ní ṣé tabadélẹ̀ Yorùbá ta ló máa ṣe ó ti gbàgbé pé àwọn tí Donald Trump kó lọ nísìnyí ọ̀tọ́jú orí ẹ̀ a ní ṣáwọn the same people ní ó ti gbàgbé pé constitution ìmí la máa lò nílò 419 constitution tó ń lò nísìn. Donald Trump signs economic partnership agreement with Saudi Arabia gbogbo ẹni máa ṣàlàyé fún wa láìpẹ́ bá mi gbọ́ orí share button tí ò ní bàjẹ́ torí pé ta bá ń sọ̀rọ̀ Yorùbá nation ṣe Fúlàní nìkan lè máa ń dárúkọ ẹ ti gbàgbé pé billions of dollars ń bẹ tí wọ́n fẹ́ wá bá wa ṣòwò kọ́ wá rajà tọ́ba dẹ̀ ṣe ń rajà yẹn a fẹ́ jẹ́ kó máa gbé góòlù wa látọ̀ṣun state ká má mọbi tó lọ kó dẹ̀ má láǹfààní kankan fún màtí ẹ ẹ̀yin tẹ́ wà lọ́ṣun state kò jẹ́ kẹ́ pọ̀ bàbá Akíntóyè ń sọ̀rọ̀ nígbà tí mo wà lọ́dọ̀ wọn nípa Norway Denmark mo wá ní dádì Norway yẹn lọ́ ti máa ń kópa ńlá wà wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní a lè replicate the same thing l'Ondo state omi tó ń bẹ l'Ondo state kódà ó tó fìdí gbogbo Africa
ó mọ̀ èyí àpẹẹlẹ èmi dé ìwòpin paper mill, the first in Africa, second in the world, yet olùlẹ̀gbẹ̀yìn náà ni ìwòpin paper mill. Kò ń ṣe pé wọ́n sọ fún mi mo débẹ̀. Má jẹ́ kó gbé ẹ ní scale pé kó wá lọ bá wọn ṣe polling unit, kó bá wọn lọ dibẹ̀ mú, kó bá wọn máa jí ballot box. Má jí ballot box kankan mọ́ torí pé Nàìjíríà ti fẹ́ lulẹ̀ báyìí, ó dẹ̀ máa lulẹ̀ láṣẹ Èdùmàrè, kò dẹ̀ sẹ́ni tó lè dá dúró lágbára àwọn tó láyé àtọ̀run. Bó bá já wa 10 náà ni a máa parí ẹ̀, èyí tó kù tá bá gbà á àjọ máa ṣe lọ. Bó bá já wa 10 ló bá kù lórí ìrìn àjò yìí, adélẹ̀ lérí, torí pé a lè continue báyìí pẹ̀lú ìlú tí kò láǹfààní kankan tó fi ṣe fáráàlú. Ó wá náà, I'm a businessman, I'm a Nigerian, mo ń ṣe business. Ǹjẹ́ o lè lo PayPal nínú Nàìjíríà? Mo ń béèrè ní, ǹjẹ́ ta bá fẹ́ sáré ṣe transaction nísìnyí kí n send owó sí ẹ lórí PayPal? Èló ni dọ́là tó lè ná lórí káàdì? I'm a businessman. Ó ṣe business ní Nàìjíríà, má tán rẹ. Trump is a deal, is a real deal. Ṣé Tinubu náà máa fún wa ní deal? Tinubu tó bá débẹ̀ òun á kọ́ máa pọ́ǹpù owó jáde ni. Ṣé owó ló máa ń fúnyàn? Àbí kó bá wa set up business tó máa ṣiṣẹ́? Ṣé Tinubu lè set up any business pẹ̀lú constitution tó ti lulẹ̀ tó ń lò lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà? A ní 23 years lọ́ fi ń bẹ àgbákòbà àbí kí ló ń jẹ́ no Senate president, kí ni yẹn ń jẹ́ ẹ̀rọ mi lórúkọ ẹ̀, Senate president ti Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ 23 years ó lè ní gbogbo wọn, àti Sàràkí àti gbogbo wọn tọ́jọ́ ṣe Senate àti David Mark, they are all criminals. Olè, ajíbolè, olè, gbogbo àwọn olóṣèlú yìí olè, ajíbolè, olè, 419 criminals tó yẹ kó tì mọ́lé kó ti kọ́kọ́rọ́ sínú Atlantic Ocean. Wá kó ságbádá, wá kó security, okay, mo ti mọ̀, okay, ẹ ṣe. Orúkọ ọmọ olè náà ni àwọn Ìgbò olè ní gbogbo wọn, lábẹ́ forúkọ ẹ̀ ṣe gan. Ẹ ṣàtìmọ́ tó jẹ́ Senate president. They are all criminals. Jẹ́ ń gbé ẹ débẹ̀, àní Donald Trump kó àwọn èèyàn dání lẹ́yìn. Àṣà àwọn obìnrin tí wọ́n bá tẹ̀lé Donald Trump, àṣé crown prince náà kò ní pé kó lọ lo scarf. Kí ló dé tẹ́ wá ń force àwọn èèyàn pé kó lo ìjáàbù ní Nàìjíríà? Ẹ̀sìn wọn lẹ́yìn tẹ̀lé, ṣé ti Saudi Arabia náà ni àbí ti Iran? Àṣé kò ń ṣe dandan ni pé kí ọmọ Yorùbá kó lo scarf bí Mùsùlùmí, àṣẹ kan force àwọn èèyàn fún ni. Torí pé nígbà tí mò ń monitor gbogbo kìíní ẹ̀ mo jókòó, mo ń wá àwọn obìnrin yẹn, mo sọ fún ìyàwó mo ní àwọn obìnrin yóò lo ìjáàbù ọ̀ lo scarf. Ṣé wọ́n máa déwájú arákùnrin yìí? Ó náà máa déwájú ẹ. Mo kí Yẹmí Fátókí. Nígbà tí woman yẹn tó súnmọ́ tó gbé gbáyà báyìí, igbá yẹ tó rọra mẹ́lẹ́mẹ́lẹ́ tó gbé síwájú crown prince báyìí, àṣé crown prince náà máa gbọ́wọ́ ṣèkẹ̀ dáadáa. Àṣé wàyó lẹ́ ń ṣe fún gbogbo ọmọ Yorùbá tó jẹ́ Muslim. Àṣé wàyó ni yín criminals. Ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà, bẹ́ẹ̀ ni àmọ́ kí ló dé tó wá jẹ́ pé ẹ jẹ́ kí ọmọ Mùsùlùmí ṣoríire nínú Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá? Kí ló dé tí Saudi Arabia yàtọ̀ sí tiwa? Ṣé ẹ̀sìn táwọn ń ṣe yẹn ó yàtọ̀ sí táwọn ń ṣe nílẹ̀ Yorùbá ni? Má jẹ́ kó gbé ẹni gógó, jẹ́ ń gbé débẹ̀. Trump touring Saudi Arabia, Qatar and United Arab Emirates. Ọjọ́ mẹ́ta ló kàn fi lò ní Saudi Arabia, kò lọ gba medical treatment. Tinubu ló máa ń lọ gba medical treatment ní France. Major investment expected from the Gulf states. Moke must be. This trip comes amid global geopolitical tension. Tension wà ní gbogbo àgbáyé, tension náà ń bọ̀ ní Nàìjíríà. Torí nígbà tí Yorùbá bá jáde, ó máa mú tension wá. Má máa rò pé kò ní mú tension wá. Because ìjáde wa máa dẹ́rù bà gbogbo àwọn tó ń jẹ nínú Nàìjíríà pé àwọn ará bíi ti dé o, wọ́n tún dé o. Ó yá ẹ lé wọn wọlé, ẹ dá tí àjà sí wọn lára, ẹ dá omi sí wọn lára,
torí wọ́n mọ̀ pé kòkòrò tó ń jẹ̀fọ́ abẹ́ ẹ̀fọ́ yẹn náà ló wà. Wọ́n ti jẹ́ àṣẹ Ọ̀ṣun tó ní góòlù ibẹ̀ ó yẹ kó ju Dubai lọ. Tó bá débẹ̀ báyìí nísìnyí gbogbo ẹlú pàápàá ní àgbálùmọ̀ ṣe rà, ọsàn ṣe tà, ìyàwó ń jẹ wọ́n ní Ọ̀ṣun tó ní góòlù tó pọ̀, Ondo ní omi tó pọ̀, kò ń ṣe dandan. Mo ò tí dárúkọ Lagos, Ondo state lè fìdí gbogbo wa náà bówó ní ṣe. Nàìjíríà ò fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀ pé kó táwọn ará Ondo náà lè dìde kó lè help gbogbo àwa tó kù. Nǹkan ń bẹ nínú Ogun state, wọ́n gbé gbogbo ẹ̀ fún Dangote. Ó lè ajíbo lè ẹ̀yìn olóṣèlú tún pariwo 2027. Tó bá ń ṣe pé ìyá mi tí mo nífẹ̀ẹ́ ni tí mo ra fi èpè yẹn sílẹ̀, bọ́tà bá jáde fúnra lì ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀. Ó kù díẹ̀, ẹ jẹ́ kí bàbá yẹn announce. Mo ti sọ fún yín, tẹ bá pààyàn kan tẹ́jẹ̀ kan bá jáde tá a bá jáde fúnra lì ẹ wọ gà ọ gbogbo yín. Gbogbo ilẹ̀ Yorùbá dẹ̀ láti fi ṣe rálì kan ṣojú kan. Gbogbo ilẹ̀ Yorùbá lọ́nà àti máa ṣe. Máa lọ múra sílẹ̀. Tension bọ̀, global tension wà. Tí kò bá tẹ́ ẹ̀ bá tẹ allow peace, ẹ máa retí war. Ìkànnì méjèèjì ni. It's either you allow peace or you have to go for war. Àwọn ọ̀dẹ̀ fẹ́ ogun la ṣe ń pè fún peace láti 5 years. Àwọn kan tẹ̀tí ní 5 years yẹn ti pẹ́ jù. Mo ní 27 years ní East tí mo fi jà tiwọn. Trump has more leverage after Iran was weakened by the Gaza war. These are just the summary. Now let's go into it. Gbogbo Riyadh Dubai, gbogbo tí àwọn crown prince ní lọ́wọ́lọ́wọ́, mo tún rí àwọn ọ̀gbọ́n kan tó gbé jáde nígbà tí Trump ó rà pé góòlù làwọn ọ̀gbọ́n yẹn, gbogbo nǹkan ló gbé jáde fún. Nígbà tó mọ tó fẹ́ jẹ láǹfààní lára ẹ̀, ṣé in tí wọ́n ń jẹ láǹfààní nínú Nàìjíríà báwo ló ṣe represent wọ àti ìdílé ẹ̀? Koiki, mo ti sọ fún yín, yes, tá bá help èèyàn méjì mẹ́ta, bó bá gbé bùkátà ẹ̀ wá kò ń ṣe tọ́lọ́hùn bá rán mi sí ẹ̀gbọ́n mo ò ní ṣe fún ẹ. Èyí tẹ máa ń sẹ́ndì a máa ń gbọ́ lórí program pé mo máa ń ràn yàn lọ́wọ́, wọ́n ràn wá náà lọ́wọ́ náà, gbogbo yín náà ni máa ràn lọ́wọ́. Ṣé mi ni government? Ṣé government ni mí? Jẹ̀bẹ́ ní government. Tá a bá ti gba Yorùbá government a máa look after gbogbo wa. Èmi kọ́ ni government yín, okay? So gbogbo àwọn yìí kẹ́ gbé gbogbo bùkátà yín wá, màá jù padà bá yín ni. Ìtì bá gbọ́ màá kọ́ ọ̀rá ṣe bẹ́ẹ̀ tó gbọ́ ni. I don't have responsibility for anybody. Èmi kọ́ ni government, èmi kọ́ lẹ dìbò fún. Ó bá máa ṣe Yorùbá nation, èmi kọ́ ló tó bá tẹ̀ dìbò náà, ṣé èmi ni government? Jẹ́ ká jọ jà yìí tán nísìnyí so that kí a lè jọ jàǹfààní ẹ̀. Òun ni mo ṣe ń kígbe. Ojú oorun mo tuntun dìde báyìí, ó yẹ kí n máa sùn ni. Nígbà tẹ́ pé call ó bá wọlé méjì mẹ́ta ojú oorun á dá. Mo rẹ̀ lè pa gbogbo fóònù mi because mo ní special line tí mo lè di tí kò ṣe pa rárá tí bá tẹ̀ pa àwọn tó kù. Let's go further. Mo kí ìyá mi first bank, mo rí yín bẹ́ẹ̀, mo fojú pa yín rẹ́. US President Donald Trump signed a strategic economic agreement with Saudi Arabia on Tuesday lẹ́ni 13/05/2025. Gbogbo èyí tí Buhari sign káàkiri bó ṣe ń travel yẹn mọ̀ká máa ń tán máa ń sign kankan amúfàṣọlá dání wọ́n lọ China wọ́n lọ gbogbo ẹ̀ kí làbọ̀ ẹ̀. No, so gbogbo trip tí Buhari lọ for 51 times kò mú kankan padà wálé. Olè ajíbolè, criminals all over the place. Wọ́n wá ń disturb gbogbo yín. Nigeria will be good. Nigeria go better, knowing fully well. Yeah, Apakoba bí kí ló ń jẹ́ Agbakoba. Mo kí bàbá wa Kẹ́hìndé Salami, Kúnlé Ṣítà mo kí ẹ. Kúnlé Ṣítà ní printing machine lẹ́kọ̀ọ́. Ó lulẹ̀ gbẹ̀yìn ni. Gbogbo investment tó ṣe sínú ẹ̀. Ìyẹn ni wọ́n ẹni tó wà ní diaspora nìyẹn tó ń fi forex tó fi run the business. Ṣé forex rẹ kí àwọn fi run business nílé àbí kí náírà máa ṣiṣẹ́ fún yàn? As the oil power roll out the red carpet,
níbo ló ti roll red carpet fún Tinubu nígbà tó lọ ṣé nígbà tí Tinubu lọ sí Saudi Sharok ó kọ̀ lọ ṣe hajj ó dẹ̀ padà wálé. Wọ́n ní Crown Prince never go to the airport láti lọ pàdé anybody. Ó dìdì òun ló gbéra ló lọ pàdé Donald Trump ní airport. Nígbà tí mo ka story yẹn, wọ́n ní kò láyé ta ni ìwọ tó máa wá pàdé ẹ̀ airport. Irú èèyàn wo nìyẹn? Tó máa kúrò ní base ẹ̀ á wá pàdé ẹ̀ airport. Ó máa rán àwa ni òun fún rẹ̀ ló lọ welcome Donald Trump. That's the future Yoruba government I want. A government that can be respected globally. Ṣé rò pé wọ́n respect Tinubu globally? Kí ló dé tí Britain ò tí invite Tinubu on a special red carpet wá sí UK? Ṣé mọ̀ kó kàn wọlé bí visitor ni? A kàn wọlé á pàkì presidential jet sí Stansted airport wá fi mọ́tò gbé lọ sí private home. Kò ń sún Abuja house, mo mọ̀ pé kò ń sún Abuja house. Because criminal máa ma sá káàkiri ni kò fẹ́ kí Koiki àtàwọn kan mọbi tó wà wọ́n máa hide káàkiri. Just like bó ṣe hide Buhari tó bá wá sí London. Oríṣiríṣi ilé ló ti ní tó máa hide ara wọn. Tó yẹ kí president èèyàn wá sí ìlú kó wá sí ìlú yàn níbi tí èèyàn wà kó má lè sọ pé president ìjọ ṣé Tinubu ti address ọmọ Nàìjíríà rẹ̀ látijọ́ tó ti wọlé ní UK kó tẹ̀ pé wá sẹ́ńbàsì kó dẹ̀ screen gbogbo wa kò sí nǹkan tá kúkú máa ṣe fún bọ́ọ̀tẹ̀ jẹ́ kíró àwa wọlé àwa máa pariwo níta kò lójútì kankan. Kó tẹ̀ pé meeting pé òun fẹ́ rí àwọn kọ́kọ́ select àwọn mélòó kan kó pàdé wọn ní Nigerian High Commission ó ti ṣọdún méjì kò tí ráyè yẹn àbí ṣé yẹn wá ní government ni pé kéèyàn travel kó ṣọjọ́ mẹ́ta kó mú take away padà wálé. Donald Trump máa gba take away padà wálé nígbà tó bá dé láti UAE tó bá dé láti Qatar tó bá dé láti Saudi Arabia. Àwọn businessman tó kó lọ àwọn wá bẹ̀rẹ̀ sí ṣe gbogbo analysis tó kù wọ́n wá máa rán representative wọ́n máa jọ wá ṣe exchange wọ́n wá dá iléeṣẹ́ sílẹ̀ l'Amẹ́ríkà ìwọ wá lọ Amẹ́ríkà nísìn àbí wàá build economy wọn. Kí ló dé tẹ̀ fi jẹ́ ká build economy tiwa náà nílùú Èkìtì ń bẹ̀? Kí ló ṣe Ọ̀ṣun state á lè build economy wọn ní gbogbo Ìlá-Ọ̀ràngún? Kí ló ṣe Ọ̀yọ́ state ní gbogbo Òkè Ògùn? Kí ló ṣe Ògùn state? Kí ló ṣe Ondo state? The more tá bá pẹ́ sínú Nàìjíríà, don't expect a future occurrence in those places. Wọ́n tún rán mi létí wọ́n ní Koiki ṣe rántí pé ọ̀rẹ́ rẹ̀ èmi mo kọ́kọ́ ṣe exposition ẹ̀ AFB àbí FDB African Development Bank ìyàwó agbésùtù sókè báyìí agbésíbi ọrùn ẹ̀ báyìí àwa nọ̀ràn gbọ̀n báyìí tó bá rí wàá rí pé yes orí ọkùnrin tó dáa they are all 419 criminal ní gbogbo wọn. Akínwùmí Adésínà they are all criminals kan parọ́ fún Nigerians òun tẹ̀ sọ títọ́ fún wọn náà wàá mọ̀ pé ó ń bá Fúlàní ṣiṣẹ́ ni. This man sọ pé it is a disgrace that the GDP is 188 billion and the GDP per capita is 806. Ó já wálẹ̀ láti 2000 ó já wálẹ̀ padà sí 806. Even the World Bank and Dr. Akínwùmí Adésínà should be concerned about these absurd figures of population. Kí ló fẹ́ fi population ṣe? Kí ni kàn wọ́n pẹ̀lú population? Koiki bá ṣe pọ̀ yẹn ló dáa okay omi tó ń ta ṣé ó dé Kánò? Ṣé Kánò ló ti ń ta omi ẹ̀? Ṣé o lè lọ ta omi ní ilẹ̀ Ìgbò ní every Monday? Ṣé o lè gbé logistics ẹ ṣe o lè gbé dé ilẹ̀ Ìgbò níjọ́ Monday? So kí ló dé tó jẹ́ kí Biafra máa bá tayé wọn lọ káwúsá bá tayé ẹ̀ lọ kádẹ̀ máa mọ bá ṣe fẹ́ bá wọn ṣe tí gọ́ọ̀mẹ̀ntì wa bá lè garanti pé tó bá Biafra ṣe tó wù ẹ bá sọnù sọ́hùn àdápadà fún ẹ. Dàgbé kó máa sọ pé mo fẹ́ ṣe business lọ sílẹ̀ Ìgbò mo ti rí nǹkan kan mo ti rí èédú mo tẹ àwọn kan gbà kan wọ́n pè mí wọ́n ní Koiki afẹ́ máa export èédú mo níbo lẹ fẹ́ gbé lọ wọ́n ní kí n bá wọn wá market mo ní àní Nàìjíríà ń ṣe market for anything òyìnbó ní Spitalfield sọ fún mi àti Captain John ó ní blank check ní ẹ lọ kọ figure sí but issue tẹnu ó máa dé yẹn ó gbọ́dọ̀ máa dé ní time tẹnu ó máa dé o mo sọ fún Captain John mo ní ṣó eléyìí máa guarantee ó ní kò lè guarantee má yẹ ká gba check yẹn dára walk away
lọ sí Spitalfield market wà á máa rí truck tó ń dé ní gbogbo ìlú àgbáyé níbẹ̀ ní gbogbo àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Ìgbò àtàwọn tó pera wọn Nàìjíríà láti máa lọ ra oríṣiríṣi fruit afẹ́ṣe ayẹyẹ ni afẹ́ṣe díìsì ni Spitalfield market ní London. A lè guarantee iṣu lásán, iṣu tó máa wá láti Nàìjíríà dé UK a 6 hours flight ká máa lóde ẹ̀ pa kò ń ṣorí kọ̀ǹténà la fẹ́ gbé sí orí flight. Ìwọ sì wà ń rò pé future kan wà Nàìjíríà nítorí torí pé wọ́n sọ fún ọ́n tàn ẹ́ we are 200 million kí ló fẹ́ fi 200 million ṣe? A nídìí láti pọ̀ ká tó ṣoríire. Àpábíò ẹ ṣé gan ni mo ti rántí ẹ mo kẹ́yìn lọ́wọ́ adélẹ̀ lérí inshallah mo kí àwa Pastor Mo and he says ẹ lọ fọkàn balẹ̀ but he didn't bring anything down. Let's go back to Reuters. Ntí Reuters bá sọ má dispute gbogbo news pátá nísìn ṣé kí n gbé débẹ̀ ni ṣé ká lọ béèrè ṣé ká lọ wá mo lè play látòrí látọ̀tọ̀ àwọn èèyàn ní gbọ́ àwọn tó wà lórí Facebook so jẹ́ ń gbé débẹ̀ kó kọ̀ gbọ́ gbogbo news tó máa sọ throughout lẹ́nìí for the next 3 days láti Saudi Arabia ni no doubt about it jáde Sky News jáde bẹ́ẹ̀ sórí breaking news òfin mọ̀ tó jẹ́ náà wọ́n tí ní ká jáde fún rally o má lọ sọ pé mo ti ní ká jáde fún Donald Trump mo gbé wá bá ọyìn o tí wọ́n pé platform mi lẹ ti fẹ́ gbọ́ news yẹn bọ̀ bàbá ló máa announce ẹ̀ tọ́ba rẹ̀ ti announce ẹ̀ gbogbo àná la máa jọ gbé. breaking news ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Saudi Arabia. US and Saudi Arabia sign economic partnership irú àwọn ọ̀dọ́ mi máa fẹ́ gbọ́ nìyẹn future government ó yá bá ń gbóhùn sókè. gbọ́ farabalẹ̀ gbọ́. Important ally of the United States, strategically, economically, and I think sending this very powerful message by going there, making it originally his first, but one of the first places that the president goes on a trip is really important. We need these relationships in the Gulf. We need them for many reasons. Like I said, we need this relationship in the Gulf. Olúṣọlá Sàràkí, original from Mali. Ẹ lọ fọkàn balẹ̀, principle of deceptive Tinubu matics. Tinubu máa tún jáde nísìn ṣé ìwọ náà wà lára àwọn tó fẹ́ bá wọn lọ campaign wọ́n ti gbé àkàrà fún ẹ ò fẹ́ bá wọn campaign kọ́mọ Ṣèyí Tinubu wá di governor Lagos State city boy. We're talking about a Yoruba government that would have impact on the lives of every one of us, that will represent you to my represent me. they are one of the primary entities that will help us in pushing back against Iran and against Russia. We need these alliances. They're very, very important, and I think it's great that he's there, and I hope that he comes home with all of the deals that he's been working on. I hope he comes back home, because tó bá padà wálé tó bá kó gbogbo deals yẹn wá question ẹ̀. Ǹjẹ́ question Buhari gbogbo bí tí Buhari lọ pẹ̀lú Àbíkẹ́ Dábírí àǹtí mi dáadáa kí ló ṣẹlẹ̀ àǹtí Àbíkẹ́ Dábírí gbogbo bí tí Buhari gbé yìí lọ tẹ travel lọ lẹ Yugoslavia ẹ lọ káàkiri Yugoslavia kẹ̀kọ́ sí Yugoslavia ń bẹ ẹ ṣàkáàkiri ẹ lọ káàkiri bí ẹṣọ ní wòlímọ̀ kí lẹ mú padà wá fún àwa Nigerians kí lẹ mú padà wá fún wa nothing. Lies upon lies. Òtútù ń dé kí Tinubu wá sọ fún ẹ pé 2027 ẹ lọ fọkàn balẹ̀. A máa gbé yín dédé ẹ̀yin ọmọ Yorùbá irọ́ ló pa fún yín o kò gbé anybody dé anywhere o. Má jẹ́ kí Tinubu mú ẹni gógó kò gbé anybody lọ sí anywhere irọ́ ló wà níbẹ̀. Yes, àwọn tó ń wo CNN wọ́n ní Koiki, I am watching CNN right now. Gbogbo news tó bá sọ̀rọ̀ Donald Trump. Èmi àwa gbọ́ pé Donald Trump wà ní Saudi Arabia màá ní mò ń ṣe Yorùbá nation mò ní sọ̀rọ̀ ẹ̀ èmi máa link ẹ̀ mọ́ Yorùbá nation la ṣe ń sọ̀rọ̀ èèyàn in tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn in tó jẹ́ káwa náà máa ronú sí bẹ́ẹ̀ mi ṣe ń ronú nìyẹn kò ń ṣọ̀rọ̀ Fúlàní nìkan tó bá lè máa open horizon ẹ pé future Yorùbá government èmi náà fi participate ó ní láti jẹ́ politician àwọn tí Donald Trump kó lọ tó pọ̀ jù
businessmen and businesswomen. Kò ní di politician kankan kó tẹ̀lé. Kí ni politician fẹ́ ṣe? Policy àti law làwọn máa create. But àwọn businessman, àwọn kan nísìn, wọ́n máa wá staff báyìí because díìlì fẹ́ bẹ̀rẹ̀, díìlì wo ni Donald Trump máa mú ní Tinubu máa mú wá fún ẹ. Ó lọ ṣe ọ̀sẹ̀ mẹ́ta ní France. Á dẹ̀ lọ bẹ́ni tó lákọ̀ lọ fíhàn nígbà kankan. Irú gọ́ọ̀mẹ̀ntì wò lélẹ̀? Janwere gọ́ọ̀mẹ̀ntì. Jẹ́ fún how many times ní Tinubu náà ti sá kúrò Nàìjíríà. Mo ti ní lọ́wọ́ wà lọ́wọ́ mi. Jẹ́ ń gbẹ débẹ̀. Má sá lọ o ní data ó jẹ́ tètè lọ tọ́pọ̀. Tinubu Jagaban ọmọ olódù ọdẹ pé ilé tí mo wò báyìí ó gbé pépà báyìí wà ní plane. Irọ́ ni o kò rí ṣe ń gbá ní tó gbé síwájú yẹn kò rí. Irọ́ ni o yà ó má yọ mí lẹ́nu ya picture jáde ká jù síta fún Koiki àtàwọn ọmọ. Jagaban ó yà ẹ̀ tí ya picture ẹ̀ tètè yá dáàdì ẹ̀ máa wo bíbá yo orí screen ṣé ó ti yá dáàdì mo fẹ́ capture dáadáa ẹ súnmọ́ window yẹn ẹ jẹ́ kí pépà yẹn lọ sọ́wọ́ òkè so that tọ́wọ́ ti lo glasses yìí mo ti gbà ó yẹ. ṣé government okay on a serious note ṣé government ní Tinubu run kátẹ̀ fi Yorùbá nation sílẹ̀ ṣé government ní Tinubu yìí run ẹ jẹ́ ń gbé picture yẹn wá fẹ́yìn tẹ́ wà lórí Facebook ẹ̀yin tó kù nígbà tá a bá parí program ẹ mọ̀ kí n máa ń download ẹ máa mú gbọ́dọ̀ download di èmi ò lè fi fídíò mi sílẹ̀ sórí social media bí ṣe ń parí ẹ̀ mo máa download ẹ̀ torí pé gbogbo ọ̀fẹ́ nì nígbà tá a bá ti gba country wa tí mo mọ̀ pé the dust have settled àwa náà àwa wá ilẹ̀ tó dáa àwa kọ́ Koiki gbogbo fídíò wa wà á kọ̀ wọ bẹ̀ báyìí wà á máa wo ilé èyí tó bá fẹ́ wo technology ni tó bá ṣe ń wo short kékeré ẹ̀ eléyìí ni mo fẹ́ báyìí wà á kọ̀ tẹ́kọ̀ọ́ sí ní báyìí á kọ̀ gbé wá sórí fóònù ẹni technology ti dé bẹ̀ bọ́m̀bà mo sì mi wá lórí ètò kí n má lo bombastar nísìn tọ́ba sí lórí ètò àlè má lò tọ́ba dẹ̀ ti wọlé mo bá yín archive ẹ̀ ní torí gbogbo fídíò tá à ń ṣe future wà wá sí studio wa big studio wa wá sí big studio wa kí n kọ́ studio nísìn ṣé Nàìjíríà gẹ́gẹ́ bí country ẹ̀yin ọ̀dọ́ orí bó ṣe ń wò mí I'm like what this guy talking about ṣó ti rà wé the Yoruba people gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé báwo la ṣe máa rà á ní Yoruba land mo ti pe bàbá lánàá professor so wọ́n ń ṣètò ẹni tí ó wà lọ́wọ́ ẹ̀ wọ́n ní 200 copies kan wà lọ́wọ́ ẹnìkan nílé so tó bá ti fún mi ní update yẹn bàbá pé ó máa busy lẹ́ni ní ẹ̀mọ̀lẹ̀ fún mi fẹ́ yọ bàbá yẹn lẹ́nu màá fún yín ní nọ́mbà yẹn ẹ̀ pé èèlò ni mo mọ̀ but ní abroad tẹ́ bá fẹ́ rà l'Amẹ́ríkà ẹ̀yin tẹ́ ti ń pè mí mo ti fún yín nọ́mbà yẹn kan l'Amẹ́ríkà tó bá dẹ̀ pé ní UK à fún yín nọ́mbà alájà Queen Ara tèmi lélẹ̀ orí ṣe gbé dání bí ọmọ kókó ṣe gbé báyìí future Yoruba government láyé kẹ́ni kankan gbé ẹni gógó Nàìjíríà ti tán ṣé gọ́ọ̀mẹ̀ntì ní Tinubu ràn lọ́wọ́lọ́wọ́ yìí ṣé gọ́ọ̀mẹ̀ntì ní Tinubu ràn lọ́wọ́lọ́wọ́ yìí mo ń béèrè lọ́wọ́ ẹ do you think it's a government jẹ́ gbé débẹ̀ ẹ ká kọ́kọ́ change the background yẹn màá wá sọ how many times ní Tinubu ti travel while we are doing that ká ṣe máa gbélé lọ́lọ́. So because Saudi Arabia is an important ally, you just hold your nose at the other stuff? Look, nobody in the world is perfect. Nobody gets along with nobody agrees with everything that everybody does. ṣùgbọ́n nobody bàbá kí tó yẹ ó ń kí Tinubu that means pé olóṣèlú ni mo ti dé pẹ̀lú àwọn yẹn láàárọ̀ so mo ti fi burn energy mi fáwọn yẹn tí wo program tí mo ṣe láàárọ̀ ẹ lọ wò second one là ń bá lọ yìí a tún padà bọ̀ later back to back ni media tó kì í sleep ní bíbá yìí àwọn ń sùn bí a ṣe máa sọ fún ìyàwó mi ní sójà no dey sleep èyí tẹ́ wà lẹ́yìn ṣe ti rí Tinubu ọmọ ṣe ń gbọ́ báyìí ṣe ti rí pépà tó gbé dání irọ́ ni o fake jẹ́ǹgbẹ́ débẹ̀ President Bola Ahmed Tinubu have travelled 19 times in 2 years eléyìí máa bí ti Buhari o eléyìí máa bí ti Buhari o
In 2 years, ó ti travel 19 times in 16 months. Buhari lo 8 years, ó travel 51 times. Tinubu ti travel 19 times out of Nigeria. Kò dẹ̀ tí mú kankan padà wálé, kò tẹ̀ mú bọ́ńbọ́ǹsì wá pé ẹ̀yin ọmọlé o, mo nígbà tí mo dé o, mo mú bọ́ńbọ́ǹsì wá o. Ó yá, máa lọ set up bonbons ní Iléṣà, máa ta puff puff ní Makurdi. A lè ta president, kí ló dé? Àwọn Boko Haram ò jẹ́ ká gbádùn. Ó yá lọ Plateau, a lè gbé ní Plateau, ibẹ̀ yẹn náà hot. Ìbọ̀lẹ̀ wa lè gbé, ó yá lọ sọ́dọ̀ ilẹ̀ Igbo, ibẹ̀ yẹn náà hot, military pọ̀ níbẹ̀. Janwe country. Mo rí doctor mi, mo ní dárúkọ ẹ̀. Àwọn èèyàn yìí, Ọlọ́run bá ń kẹ́. Ìfẹ́ táwọn ilé ní sílẹ̀ Yorùbá, wọ́n kàn sunkún lójoojúmọ́. Ọlọ́run nípa wá lẹ́kún. Ọ̀hún pé èmi odindi doctor, mo wà l'Amẹ́ríkà, mo wà ní Canada, ó fẹ́ mọ ibi tó wà, mo ń bọ̀, máa sọ fún ẹ. Ó ti wọlé, mo ti rí. Ó fẹ́ mọ ibi tó gbà wọlé. Ó send message sí mi lẹ́nu. Ó ní Mr. Koiki, ṣé everything wà okay? Ṣé kí n tún fi nǹkan kan ránṣẹ́ sí yín? Ẹ bá fi ránṣẹ́ sí mi náà máa gbà. Ọkùnkùn tí ni mo máa ń gbowó lórí platform mi ni. Tọ́pá ti gbọ́ owó báyìí, ara máa ń ní wọ́n ni. Àbí? Tàbá ti gba future government, ò ní need láti máa worry nípa owó tèmi fi gbà mọ́. Tí omi gan nílé gbowó mọ́ lórí social media, àjọ máa run business. Àwọn ibì kan wà nílẹ̀ Yorùbá tó súnmọ́ ẹ̀gbẹ́ omi. Èmi ò tẹ̀ fẹ́ gbé ní àárín Lagos, ẹ ṣáà gbé mi lọ sọ́nà Oǹdó kí n jókòó sábẹ́ igi òróǹbó. Ogbon tí bàbá Akíntóyè sọ, what will be, que sera, what will be. Gbé Yorùbá nation ní dúró yẹn bá parọ́ lẹ́pa. Mo kẹ́yìn tẹ́ ń gbọ́ mi láti Australia. Ẹ lẹ́ṣẹ́ sùúrù. Mo ní bó jáwa 50 ló bá kù àdílẹ̀ lérí. Lọ máa dira, mo bẹ̀ torí Ọlọ́run. Ẹ̀kẹ́ni kankan. Àṣegbé tí Donald Trump dé Saudi Arabia, àṣẹ obìnrin lè gba crown prince lọ́wọ́, àṣekò ń ṣe wọ̀. So kí ni màá sọ fún yín pé kẹ́ lọ ṣògùn, kẹ́ lọ máa múra sílẹ̀, kẹ́ lọ máa rúbọ, kẹ́ lọ bògún, kẹ́ lọ bọ èṣù tó wá ń question ẹ̀. Tradition tàwa nìyẹn. Tradition tí wọ́n ni wọ́n play out ní Saudi Arabia. Gbogbo aṣọ tọwọ́ pátá mo rí anything tó jọ mọ́ aṣọ òyìnbó níbẹ̀. Gbogbo wọn kò múra, dábòlẹ̀. Yẹ̀ngbẹ́dẹ́bẹ̀, wọ́n ní Tinubu Jagaban ọmọlódó ọdẹ, ó travel kúrò ní Nàìjíríà. I'm sure pé as a time tí mo ń ka ilé, tábà máa add sí àti jù bẹ́ẹ̀ lọ. 19 times amid petrol crisis and a protest threat. Mo kí Mr. Adeyemi, wọ́n ní Mr. Koiki, bí Tinubu fẹ́ bókọ̀ Yorùbá máa lọ. Èmi tẹ̀ ní kó tẹ̀ ní tó bá òun kó wá ṣe. Ṣé òun náà máa wà láyé forever ni? Abacha dà lẹ́ni. Kò sẹ́ni tó wá sáyé tó ní lọ. Mo fún ní 30 years. Tá bá jáde tó bá òun. Ẹ̀yin tẹ́ máa ń bèèrè pé ta ti ready. Gọ́ọ̀mẹ̀ntì ò ṣe bá jà. Sáwà náà bá gọ́ọ̀mẹ̀ntì jà ni. Àwọn ọ̀bá gọ́ọ̀mẹ̀ntì jà lára. Ọlọ́run jẹ́ káwa bá gọ́ọ̀mẹ̀ntì jà. Ẹ̀tọ́ wa la wá béèrè. Mo kíyà mi Rachel Abọ́sẹ̀dé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí. Mo ní mi ni last man standing, international journalist. O mọ̀ pé ò gbọ́ yẹn láàárọ̀. Program tí mo bá wá láàárọ̀ yẹn, mo lè máa sọ̀rọ̀ Donald Trump nígbà yẹn. Torí tí mo bá wá láàárọ̀ yẹn, afẹ́fẹ́ yẹn fẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti fẹ́ débẹ̀. Bọ́tú sọ̀ mí àná láti dá wọn lóhùn àti fún wọn lésì. Ìtọ́fẹ́ mọ̀ àrífilẹ̀. Koiki bá wọlé ní ìjọ máa bínú, á bẹ̀rẹ̀ sí tún gbúdúgbúdú sílẹ̀. Ó yá ẹ̀já gbọ́ tí Tinubu ṣe. Nigerian President Tinubu and Petroleum Minister Mr. Bola Tinubu has been global trotting just like Buhari 51 times ní Buhari travel mo kẹ́ Tokyo 778. Mo kẹ́ ìtẹ́wà lórí Twitter space Mixlr. Mo kẹ́ Ògúnmọ́lá Abíọ́dún èèyàn yìí. Nigerian President and the Petroleum Minister
Mr. Bola Tinubu has been global trotting since he came to power on May 29, 2023, traveling 19 times from France to China, even at a period of petrol crisis and confusion instigated by the state-owned Nigerian National Petroleum Company, NNPC, limited, including threat of protest by Nigerians. In all of these trips abroad, Tinubu kọ́kọ́ parọ́ fún àwọn tó wà ní Saudi ní United Arab Emirates. Ó ní mo ti bá wọn sọ̀rọ̀ níbẹ̀. Ẹni tó bá fẹ́ ìwé bàbá Akíntóyè ilé nǹkan sí, ẹ reach out. À á sọ bí tí ẹ ti máa ní access sí. Ẹ pè mí, ẹ pè wá. Ẹ má wá gbàgbé. Ó wà important ká níwèé lọ́wọ́ mo kẹ́ Rugi Giant. Mo kẹ́ ǹtẹ̀mí lórí Twitter space. Kò ní bàjẹ́ fún gbogbo wa. Que sera, sera. What will be, will be. Bàbá ló kọrin yẹn sí mi létí níjọ́ Sunday nígbà tí adọ́dọ̀ wọn. Que sera, sera. What will be, will be. Nígbà tí bàbá 90 years ó sọ pé what will be, will be. Kí ni ìwọ wá ń bẹ̀rù fún? Òfin kú. Ikú kan pa anybody. Ẹ̀tọ́ wa là ń béèrè fún. Mo kí Ọlákúnlé òun tí ń rìnrìn àjò kékeré kan lénìí. Ọlọ́run bá máa fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀. Àní ṣe lásán. Ẹ máa wọ́n dà pé Kóìkì báwo ló ṣe mọ gbogbo àwọn báwọn rà. Studio mi náà mo kúkú máa ń wà. Orí dẹ́sìkì náà ni. Mo kúrò lórí dẹ́sìkì. Ọlọ́run ló fi fún wa. Wọ́n wò mí báyìí, èmi náà wò wọ́n. Àwọn tàjọ ń wọra, wọ́n wò mí báyìí, èmi náà wò wọ́n. Àbó máa sọ̀rọ̀ Kóìkì kí n gbá etí ẹ̀. Mo ní kò dákẹ́, má sàn kankan. Ìwọ kọ́ ló fẹ́ jáde, àwa la fẹ́ jáde, kí ní kàn wọ? Ìtọ́ ní kí wọ́n máa bọ̀ léyẹ̀ ṣá ní kò ṣèbẹ́ àti ní kò máa wà sí Áfíríkà mọ́, ọmọ yóò kí ń gbọ́ràn, ó ń gbọ́ràn. Àwọn kan wà bẹ́ẹ̀, wọ́n ń bínú báyìí pé táwọn ní kí n wálé, àwọn ní kí n wálé. Ṣé mo wá ń dáùtì iṣẹ́ táwọn lè ṣe ni? Ẹ ríran wò, á dàbí múvì. Á dàbí múvì fún gbogbo wa. Ẹ mọ̀ pé Ṣòwòrẹ́ náà ti sọ pé wọ́n máa tẹlifáìsì ìgbà tí gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Nàìjíríà dẹ̀ lọ ti kọ́kọ́ tẹlifáìsì pé wọ́n ń ja ogun lágbàáyé, ogun Biafra. It was televised. Eléyìí tó ń bọ̀ yìí náà wá tẹlifáìsì ẹ̀. Wọ́n tó tán pera wọn gbogbo wọn. Wọ́n gbogbo wọn pátá wọ́n tó tán pera á pọ̀ jù wọ́n lọ. Mo ń research. Ibi tí mo jókòó sí, ẹ mọ̀ pé AI ti wà, gọ́ọ̀kì ti wà lórí Twitter. Mo wá lọ béèrè àwọn ìbéèrè kan. Ṣé mọ̀ pé we can make history if we are all going to push out together. Kò tí ì sí tí 30 million people ti jáde. Pé kí gbogbo wọn jáde ní different cities. We can beat a record. Ẹni tó dẹ̀ lè ṣe rẹ́kọ̀dì ẹ̀ náà ni akọni wa Ìgbòho Òòṣà. Kábíyèsí Elédùmarè. Wọ́n mọ̀ náà ni enough is enough. Tẹ̀bá rò pa máa gbà ìrọ̀lẹ́ pa. You think it's easy to leave United Kingdom and come and sit in Africa and be shouting like this? Ó rò pé easy. Bó ṣe easy yẹn náà la ṣe máa ṣe. Àwọn tó fẹ́ dé láti Ghana tó fẹ́ dé káàkiri wọ́n ti ń prepare. Ẹ rò pé fíìmù ni. Ẹ rò pé fíìmù. Ẹ má jẹ́ kí ẹ tètè jẹ́ kájọ jókòó ká yanjú ẹ̀ between now and now tí bàbá Akíntóyè máa fi make announcement yẹn nínú oṣù. Olùgbé máa sọ pé next month orí ẹ̀ ò pé òun bínú pé mo sọ pé mail àfi jáde kí ni wàá lọ́kùn ẹ̀ pẹ̀lú yẹn. Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀. What will be, que sera. Ṣé ká padà sọ́dọ̀ Donald Trump torí ẹ̀ la ṣe wà. Mo rẹ̀ fi ṣe 2 hours lọ, a dẹ̀ ti ṣe 1 hour 30 minutes. So that màá tún lọ relax díẹ̀. A tún padà wá. Ká máa ṣe bẹ́ẹ̀ díẹ̀. Torí àwọn tó wà nílé, ká má bàa jó gbogbo bátìrì tán. In all his trips abroad, President Tinubu has failed to find solution to petrol crisis and the country cost of living. Catastrophe which is ranging at least 63% of the population. Do you understand what that means?
pé kí ló ń káàkiri fún o tí sort out tó wà nínú ilé o wá global trotting ó ń káàkiri bí ẹṣin oníwò límọ̀ gbogbo bó lè ṣe ń jáde yẹn kò mú pọpọ́ọ̀fù padà wálé pé ẹ tẹ̀lé ọmọ bẹ̀rẹ̀ owó pọpọ́ọ̀fù níbẹ̀ yẹn o. Let's look at the trick. Following the footstep of his predecessor ọmọ Fúlàní, báwo la ṣe allow kí ọmọ Fúlàní wá di president mọ́ wa lọ́wọ́ ní Nàìjíríà? Ṣé Fúlàní part of Nigerians ni wọ́n ni wọ́n aṣáàgbọ́ pé wọ́n they are not Nigerians. So how did Buhari became the president? Tí kò bá ń ṣe pé wọ́n tó gbogbo lè yẹn by bringing him as a military man. Ó train ní Sandals ní Britain òun àtàwọn Ọbásanjọ́ Gowon gbogbo wọn criminal Britain ló train gbogbo wọn. Tinubu tún wá lọ fà wá torí pé ambition tiẹ̀ náà Buhari wá ní wọ́n wá òun wá jọ kó Fúlàní terrorist wọ́n kó wọn wọnú ilé àwọn èèyàn wá ń yọ wá lẹ́nu ó wá jẹ́ kí progression wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Let's go further. Following the footsteps of his predecessor, President Tinubu has traveled 16 times in 12 months of his government based on economic posts. Check. Mr. Tinubu traveled to France 3 times. Ó ti jù bẹ́ẹ̀ lọ nísìnyí. Between June 2023 and August 2024. Àìtí ká èyí tó lọ after August 2024. Mr. Tinubu also traveled to France on June 20, 2023. He was in United Kingdom for 4 days. Kò mú ṣìngbà ìpadà wá. Tinubu kí ló wá ṣe ní UK ní 4 days. Gbogbo tí Donald Trump fẹ́ lò lọ́wọ́lọ́wọ́ ní Saudi Arabia ọjọ́ mẹ́ta ni kò gbọ́dọ̀ sún ọjọ́ kẹrin níbẹ̀. That is a government that works for the people. Kò nídìí láti lo ọjọ́ mẹ́rin, ọjọ́ mẹ́ta is more than enough to sign all the economic part. Òun ni wọ́n ṣàlàyé fún wa tá à ń gbọ́ lórí Sky News yẹn jẹ́ ń gbé débẹ̀ padà. Bóun sókè. All points in time, right? What you have to do when you are dealing globally, when you are dealing with international partners, is you have to think about big picture. And my big You have to think about big picture. What was President Tinubu doing in UK for 4 bloody days that doesn't brought anything or bring anything? Kì má tàbọn, kò mú kankan padà wálé. What were you doing in UK for 4 days and you could not bring anything back to Nigerians? Wasteful effort. And you are still going to come and tell Nigerians to come and vote for you in 2027? You don't offer a failed government. What can you offer? Ẹ̀rí tí gbogbo wọn sunkún sábọ̀. Ṣé kí n gbé yín débẹ̀? Ẹ jẹ́ n lọ line ẹ̀ quickly. Kí n lọ sọ́dọ̀ àrólé. Ẹ gbọ́ táwọn tó jẹ́ APC ń sunkún sábọ̀, wọ́n ti ń sunkún sábọ̀. Gbọ́ gbogbo wọn olè náà ni wọ́n. Wá tún jáde padà nísìn. Wọ́n náà tún fẹ́ kí Tinubu padà wá ní 2027 kí kó wá complete 8 years. Àsì pé 8 years yẹn ó ní any ìwúlò kankan for anybody. Do you need somebody to be doing 8 years that doesn't have any impact? Let's go to Arole 1010 program tó ṣe lánàá. Jẹ́ lọ line ẹ̀ up fún ẹ. Kò gbọ́ bí àwọn ọmọ APC ṣe ń sunkún sábọ̀. Màá gbé débẹ̀. And you realize that this country called Nigeria is a shithole. Mo fẹ́ sọ́ọ̀sì ibi tó wà gangan ni. Ẹ jẹ́ ká ṣe máa gbọ́ ilé lọ́nà. Sure, is always going to be what happens in the great power competition. Saudi, Qatar, the UAE, these countries want to be with us. They want to do business with us. They like America. They prefer us to others. And so we need to have that. Ẹ jẹ́ ká lọ gbọ́ Arole 1010. Kẹwo báwọn ọmọ APC ṣe ń sunkún sábọ̀. Àbá sọ fún yín tẹ́lẹ̀ pé Tinubu tó ń travel káàkiri bí ẹṣin oníwòlé mọ̀ òun náà wá gbádùn ayé ẹ̀ ni. Ìyẹn ló ṣe sọ pé èmi ló kàn kó kan gbogbo wa. Let's listen to Arole 1010 program tó ṣe lánàá. Iṣẹ́ fún mo rí ẹyẹ yan mi. Ẹ̀gbọ́n. Ẹyẹ ìgbòho fọwọ́sowọ́pọ̀ kẹ̀dí àgbọ̀gbé Yorùbá nation lárugẹ. Mẹ́gà àdúgbò tẹ̀ bá ti gbọ́ pé ó ti dé. Ẹ jẹ́ kí gbogbo wọn jáde. Ìgbé máa dún, àdúgbò máa dún, ẹ̀jẹ̀ á jáde pátápátá. Ó gbọ́ ẹgbẹ́ wa gbogbo ọmọ Yorùbá nílé àti lókè òkun. Nítorí tí mo ní bàbá rẹ̀ ní fáàsì, mo máa fi kásẹ̀ tó yí lẹ́wọ̀. Ẹ̀rọ máa fi kà á lẹ̀. Ẹ̀yin yan mi, ẹ ṣe mo dúpẹ́ o, gbogbo ọmọ ojú ìjìnlẹ̀ nílé àti lókè òkun. Ẹ jẹ́ ẹ̀gbọ́n tó fẹ́ sọ ẹ̀gbọ́n ní sí. Mo kí yín o, ẹ̀rọ aládé, oòdùn àdó wa o, ní bí ọ̀la ni. Àṣẹ o. Fídíò tí mo sọ fún yín ẹ̀rọ máa fi kásẹ̀ tẹ́lẹ̀ ẹ ṣe mo dúpẹ́ o,
ká ní wonderful day ká ẹ̀jọ́ ìdé ìwọ ẹ̀ṣẹ̀ ìlú ẹ bá mi ṣe ètò yìí onílé lálejò ẹ̀jẹ̀ àjáde láti sọ̀rọ̀. Ìgbìyànjú bẹ́ẹ̀. Ẹ má bínú. Fídíò tí mo fẹ́ play gangan lélẹ̀ ó ti lọ too fast tẹ́lẹ̀. A máa gbọ́ nísìn. Ẹ rí bí bàbá yẹn ṣe ń sunkún sábọ́. Ó ní Tinubu ṣorí ó ti jẹ́ kí Koiki máa tutọ́ sí wa lára. Ìwé àmì fẹ́ ká gbọ́. Your Excellency. Mo bọ̀ ṣé ẹ̀ ń gbọ́ dáadáa bí a ká play láti bíbà since tí mo sì ní spare phone ní bíbà kó jáde ní bíbà gangan instead kó fi ń jáde ní òkè ọ̀yà lọ́hùn. Ẹ jẹ́ ká gbé wá sí close by sí bíbà. Mo ti bàyẹ̀ pé mo lè lọ ní bíbà. Of the Federal Republic of Nigeria. Your Excellency, Baba Bola Ahmed Tinubu, the Jagaban of the universe. Kẹ́pẹ́sà. Okay, Ọlọ́run jẹ́ kó pẹ́ o. Ààrẹ alẹ́ o. Ẹ̀mí ọlá kó gùn o. Ààrẹ ò ní ṣe o. Ẹ kú iṣẹ́ ìlú. Ẹ kú fífi ọmọ ènìyàn ṣe. Okay. Bàbá mo rò pé ẹ ti ń gbọ́. Bàbá mo mọ̀ pé ẹ ti máa gbọ́. Màá kọ́ ṣe ojú bàbá yẹn so that pé ìyà yìí pọ̀ jù. Oníyà yẹn pọ̀. Ebi yìí pọ̀ jù. Tinubu tó lóun jí mi ká fún mi. Ṣiṣẹ́ dàbí ọ̀lẹ. Okay. Bí ẹ tí ò mọṣẹ́ ṣe. So ẹ jẹ́ ká jọ máa. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ gan kò tiẹ̀ wá ríṣẹ́ mọ́. Okay. Ẹni tó níṣẹ́ lọ́wọ́ owó oṣù gbà. Okay. Bàbá ẹni tó gba owó oṣù kò rí nǹkan tó lè fi rà. Okay. Ráìsì dẹ̀ríkà ó ti di 1,500. Okay. Ọlọ́run ló mọ iye tẹ́wà jẹ́. Ọlọ́run ló mọ iye tí gàrí jẹ́. Owó mọ́tò ti wọ́n. Owó pẹtrol ti di ṣòro. Owó ilé ṣe ló ga sókè. Ìnira ni lójoojúmọ́. Bí ìgbà tí mi ò tiẹ̀ wá tó nǹkan bàbá, àwọn agbénipa, àwọn agbénità, àwọn apanilẹ́kúnjayé, ọmọ rẹ̀ ti wọlé Yorùbá. Okay. The Jagaban of the universe. Ẹ máa tán. Ó pè é tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ tán pa. Bàbá ẹ mọ̀ mí. Wọ́n tá à ń sọ ni pé gbogbo ohun tẹ́ ẹ sọ fún àwọn èèyàn kọ́ ló ń ṣẹlẹ̀ yìí o. Mo ní láti jáde nítorí pé mo wà nínú àwọn tó polongo. Okay. Mo ṣe polongo fún ara mi. Mo ń pẹ̀tù ní polongo kan. Bàbá shut up. Ọdẹ tí ní kí n má bóyí. Mo ń pẹ̀tù ní polongo kankan pé ká tó wá lọ ṣe 2027. Ìpolongo tó yẹ kẹ́ máa ṣe ní sí bàbá ìtẹ́bá nílà káyè. Tẹ́lẹ̀ bímọ. Táwọn ọmọ yín dẹ̀ ti ń bímọ. Òun ni pé kílẹ̀ Yorùbá dá dúró. Kẹfì Tinubu sílẹ̀ lọ́rùn. Tinubu ń travel káàkiri ni ó ń gbádùn ayé ẹ̀ káàkiri ni òun láti ń sọ fún látẹ̀ nǹkan ní bíbà. Bó ṣe ń lọ France, ó lọ Guinea Bissau. Ó ṣe ọjọ́ mẹ́rin ní UK kò mú nǹkan kan padà wálé ṣíngbáì. Mr. Tinubu have travelled to Benin Republic on the 1st of August. Ó ti lọ sí India ní September 4, 2023. He was in United Arab Emirates. Donald Trump máa débẹ̀ nísìn in the next few days. Tinubu ti lọ sí UAE kò mú ṣíngbáì padà wá. Ó kàn travel káàkiri. Ó ti lọ káàkiri kò mú ṣíngbáì bá. So bàbá yìí wọ́n pé kò ṣe pé tó fẹ́ deliver fún Tinubu kò sí tí gbogbo máa ń sọ nìyẹn. A máa deliver fún Jagaban. Nobody deliver anything more than the fact that we break out of Nigeria and we start talking about a future Yoruba government that represents you and represent me. Àti advert fún ara mi. Mo dẹ̀ fọwọ́ sọ̀yà lórúkọ ara mi pé kí gbogbo wa ká jáde ká dìbò fún the Jagaban of the universe. Ẹ máa tanra yín. Nítorí pé ẹ ti ṣe rí nílùú Èkó. Nítorí pé a dẹ̀ mọ̀ pé ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Bàbá, àwa ò mọ bóyá àwọn tẹ́ ẹ kó rórá. Bóyá àwọn ni ọ̀bàyéjẹ́.
bóyá wọn ni wọ́n ń ṣe ìlú báṣubàṣu bàbá àmọ́ mò ń sọ ohun tí mò ń sọ yìí ní èdè Yorùbá èdè káàárọ̀ òjìrè kí àwọn atọ̀hún rìn wá àwọn ọmọ òkè lọ́hùn-ún kọ́ má bàa gbọ́ ohun tí mò ń sọ ní mi ṣe sọ Gẹ̀ẹ́sì gbogbo bàbá ìṣọ́tọ̀ Donald Trump mú ẹni tó jẹ́ CEO open source open AI gbogbo ẹ̀ ti tẹ̀lé gbogbo tẹ́ ń sọ wọ́n translate lẹ́sẹ̀kẹsẹ̀ tó ń sọ ní èdè tó bá fẹ́ gbọ́ ìgbòlẹ̀ yìí ṣì wà ẹ ṣì wà ní analog stage èdè wo làwọn nǹkan fẹ́ gbọ́ ẹ ò fẹ́ àfẹ́ kọ́ gbọ́ ẹlòmíràn ní ẹ sọ Yorùbá ẹ má kọ́ gbọ́n tá à ń sọ ní 21st century ìdẹ́ pọ́pọ́ máa gbé sínú machine kan tó máa translate gbogbo ẹ̀ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Bàbá ẹ̀sìn tí ń fẹ́ pọ̀ jù. Ta ni bàbá yín? Ìwọ̀sí tí ń fẹ́ pọ̀ jù. Etí wa ti ń kún ní gbòòrò. Kò tí kún ọ. Àwọn ọmọ yín àbúrò yín kọ̀ọ̀kan ò lè rìn mọ́. Ẹ tí mọ̀ kankan. Bẹ́ẹ̀ ni àwọn ló lè ṣe. Ṣé bẹ́ẹ̀ ni àwọn nìkan ṣe. Ṣé bẹ́ẹ̀ náà wọn ló kàn. Àwọn èèyàn dẹ̀ pariwo bàbá ẹni kí wọ́n ní sùúrù. Wọ́n pariwo. Ẹ mọ̀ tí Tinubu máa sọ fún wọn nísìn a ní òun fi 4 years yẹn òun fi gauge gbogbo tó ń lọ nínú Nàìjíríà tóun bá ti débẹ̀ ní after 2027 òun á wá ṣe gbogbo tó ń fẹ́ irọ́ ni o má jẹ́ kí wọ́n gbé ẹ ní gógó Tinubu is a bloody liar irọ́ pátá ló wà níbẹ̀ Yoruba independent country will work for you with a government. We don't have to be 100 million. We don't have to be 200 million before your life will be better. Kẹ́kẹ́ kù sí ní Kóìkì wo, èmi wà ní Europe báyìí, atẹ́kùn fẹ́ sí mi lórí báyìí. Ìwọ náà wà l'Áfíríkà, èmi náà wà ní Europe báyìí. Don't be deceived by Jagaban or Bogilon. Don't be deceived. It's all about them. Mo kí Ẹ̀sà Ìbálógun. Mo kí Ajé Olókun ẹ̀ṣẹ́gan ni gbogbo èyí tẹ̀ ń darapọ̀ mọ́ wa ìyàwó Bọ́ládé gbogbo orúkọ tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ń pè yín. Don't be fooled. Don't let anybody fool you that there is still a future for Nigeria. Orílẹ̀-èdè Yorùbá, the World Bank should be concerned about the state of the nation. People are starving to death in Nigeria. Nigeria will not change. Mukiya Babawa Ayo Faleye. Igwe James. How many times will I tell you that Nigeria is not a country, it's a business center? Emma bin muti gbàgbé. Bàbá mi Adé, wọ́n ní Koiki, kí ló máa ń ṣe wọ̀wọ̀ ìnáwó dem. Ìbò péré ní international journalist. Má máa pe Nigeria ní country. Mo ti sọ fún ẹ pé business center ni ẹ má mú gbàgbé ní sà, ẹ má bínú. Ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ kó máa ra lọ́wọ́. Èmi ti gbàgbé pé gbogbo táìm tí Tinubu káàkiri yẹn bísínẹ́sì tí ara ẹ̀ ló lọ ṣe ẹ má bínú sà. Àjàdígà ní ìmú kíyín bàbá mi Adéwùmí ní how can they respect thieves bí báwo lọ ṣe máa respect Tinubu ó wà ní UK wọ́n tẹ̀ fún ní red carpet wọ́n tẹ̀ mọ̀ pé ó wà nílé yẹ àgbákòbà àbí kí ni ẹ̀ ń jẹ́ olè ẹ̀ ṣe gan ni God will mo kí gbogbo yín tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Nigeria doesn't value sport. Àwọn tó mú mi rántí Turkey lásán bẹ̀ yẹn tó bá wo basketball wọn ẹ lọ sórí YouTube kẹ type in Turkey basketball ẹ máa wonder pé báwo ni basketball wọn ṣe wà standard báyìí táwọn ọmọ America wọn play ní Turkey ó rò pé mo parọ́ ni. Mo kí bàbá mi Ṣùrájú àwọn rẹ́rìn ni wọ́n ní ìbáwọn sọ fún wọn wo Kóìkì wo ìgbà wo ló máa lo aago ilé tí wọ́n sọ ìyá ti gbọ́ àwa ti gbọ́ àwa mẹ́wàá ta fẹ́ jáde ládùúgbò àwa ti retọ́ àti ṣe tí. Ya padà sọ́dọ̀ àròlé tẹ́ntẹ́ bàbá yìí ní òun olójú tí òun ò lè jáde ládùúgbò bàbá ẹ̀ mo rò pé ẹ ti ń gbọ́ pé à ń pariwo Yorùbá nation ṣé ti ń darapọ̀ mọ́ wa àbẹ́tún máa campaign fún Tinubu 2027. Kọ̀ọ̀kan bá la ti sún ìkọjá bá ní bàbá ìyá ló bọ́ sí ọmọ ìwọ̀n ló bọ́ sí fọkànbalẹ̀ òṣì ló bọ́ sí àìní ló bọ́ sí ẹni tó lọ́mọ ní iléèwé ò lè sanwó iléèwé ọmọ mọ́ ó mà ṣe o ẹni tó ń gbénú ilé ò lè sanwó ilé mọ́ ó mà ṣe o mẹ́kú. Gbogbo tó ń sọ yìí
Tinubu máa pump owó síta láìpẹ́ tó bá ti pump owó síta àwọn èèyàn lè gbọ́n kankan mọ́ olúkálukú máa wá nǹkan tó fẹ́ jẹ lára ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ó yá ojú wọn máa ràn báyìí ni tó bá wá tó wá débẹ̀ tán báwa tó máa bá Koiki ìbòlẹ̀ bá Yorùbá nation yẹn dé ẹ jẹ́ ká jáde ká béèrè ẹ̀tọ́ wa àjà àwájà àfẹ́jà àmọ́jà ọ̀lẹ ni wá ẹ jẹ́ ká create history ẹ jẹ́ kí history mọ̀ dájú pé ní ìgbà kan rí tọ́nà fẹ́ ṣe independent ìlú kan tí wọ́n tún yàtọ̀ ṣé ní gbogbo òun tá à ń lò tá a máa ń lò yẹn history táwọn lò fìgbà tí wọ́n nìyẹn ẹ jẹ́ kí tiwa yìí náà yàtọ̀ fáwọn tó ń béèrè ìbéèrè òmùgọ̀. wọn ò lè jẹun ẹ̀ẹ̀mejì lójúmọ́ mọ́ máa ṣe mẹ́ta méjì òjò mọ́ àfẹ̀ǹkan ààrẹ gbígbà bá a bá sùn a ò lè díjú ọmọ Yorùbá ààrẹ Nàìjíríà kò sálàáfíà kò sí fọkànbalẹ̀ kò sóúnjẹ kò síná kò sí pẹtrol níbo láwàá sá lọ bàbá ẹ dákun tó bá jẹ́ wí. ẹ ń parọ́ mọ́ Tinubu ni ẹ ti wá bàbá yìí ti wá àdìmọ́ ó dà ń pé àwọn kan wà tó lè bá wa sọ bí a Tinubu wọn ń parọ́ mọ́ ni àbí wọ́n parọ́ àwọn tó dẹ̀ mọ̀ ń pa ẹ̀ àwọn ni a fẹ́ gbọ́hùn wọn yìí bàbá yìí ti ń parọ́ bàbá yìí ti ń parọ́ Tinubu yá bá wa sọ̀rọ̀ kí ló sọ. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there is not. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. ẹ má sọ French sí mi jọ mo gbọ́ Français mo ti gbọ́ Yorùbá dáadáa tún kọ French ẹni Mr. Koiki comment t'appelles-tu from Abidjan èmi náà ní je m'appelle Yomi tí mo gbọ́ nìkan nìyẹn àti gbọ́ Yorùbá dáadáa ẹ tún sọ French sí wa ẹ̀ka gbọ̀n parọ́ mọ́ Tinubu ni Tinubu yá Jagaban kí ló sọ̀sà. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there's not. Ti dojú tì mí nísìn ẹ bá má sọ yẹn dádì there is no other way àbí AI ní fídíò yẹn ó gbọ́dọ̀ jẹ́ AI kò gbọ́dọ̀ jẹ́ Tinubu ló sọ̀rọ̀ Sharpa Pro Max kò gbọ́dọ̀ jẹ́ Tinubu ló sọ̀rọ̀ kí lẹ sọ jàre tó kí àwọn èèyàn bá mi sọ̀rọ̀ Koiki ká kọ́mẹ̀ntì tèmi jàre we don't need to wait for 2027 ló Koiki má dá wàhálà kankan lẹ̀ ìwọ àti bàbá ẹ mọ́tẹ́ máa ṣe kẹ́ kí bàbá announce àwa mẹ́wàá máa jáde àwọn èèyàn ti fẹ́ pè mú ìrẹ́bí kọ́kọ́ náà tẹ́lẹ̀ mo fẹ́ parí ètò yẹn pé ká lọ sùn níbọ̀ ó dà báwọn èèyàn ní Koiki àìsí kúrò nígbà yó ìwọ ló dá wàhálà ilé jẹ́jẹ́ wa la jókòó ìwọ ló tí wàá mú program wa bá wa ẹja lọ́gbọ́n tí bàbá yìí fi bá wa sọ bishop náà ni money man wa ni ó yá bishop ẹ gbóhùn sókè. ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ tí kò bá ń ṣe wí tí let me not restrict it to only ọmọ Yorùbá tí ò bá ń ṣe pé àwọn ọmọ Nàìjíríà wọ́n jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọjà kúrí ènìyàn àwọn tó jẹ́ àwọn tó dẹ̀ wá jẹ́ elite they are wicked set of people. ó yẹ kí wọ́n mọ̀ ó yẹ kí wọ́n mọ̀ wípé that government seat need the citizen help. The government seat, that government seat, àwọn kọ́ ló ń ṣe àkóso ìlú yẹn.
pẹ̀lú gbogbo promise tí Tinubu fún àwọn people yìí kí bàbá olóṣì yẹn I'm sorry to call him olóṣì tó sọ̀rọ̀ ní pé àwọn ṣe mọ àwọn èèyàn tó stand up against the election tó jẹ́ pé because of gullibleness of our people yìí wọ́n ṣe àwọn èèyàn yẹn báṣubàṣu wọ́n dìbò fún Tinubu ó wá yá ń sìn Tinubu jẹ́ fún gbogbo wọn lówó ọgbà owó wọ́n ti náwó yẹn tán báyìí ó wá yá ń sìn ó bọ́ sórí TV ó ṣe àwọn ò lè repo mọ́ àwọn ò lè rágbá mọ́ àwọn ò lè nǹkan tán jọ sọkọ́ nìyẹn ìyá máa jẹ pásà ìyá máa lu bàtà fún yín ìyá gidi ẹ máa jó láì rí ìlú gidigidi ní Nàìjíríà yẹn ìyá máa lu pásà fún yín torí olórí burúkú lọ́pọ̀lọpọ̀ yín káwọn èèyàn wà kí wọ́n kú rí. What Tinubu is saying there is that number one gbogbo nǹkan tó ń ṣe yìí ó lóun mọ̀ òun dẹ̀ rí òun dẹ̀ mọ̀ nǹkan tó ṣe ó lóun sọ́rí wípé gbogbo tó ń promise yìí òun kò jẹ òun ò lè ṣe lórí ìtẹ́ yẹn and you are thinking that you will need to vote another person even tí Tinubu bá tẹ̀ lóun ò lọ mọ́ you think that solution will come when you vote another person there kò ní dá fún gbogbo yín. Ara lọ́lọ́run máa fẹ́ sọ́pa gbogbo yín. Bishop Maniyi. Do you know Tinubu said I don't know maybe he's being controlled by somebody or not. That's why I said people need to know that they need to rescue people that are always on that seat. Kì í ṣe ohun tó fẹ́ ṣe náà ṣe níbẹ̀ tó máa ti débẹ̀. He said he will reduce the purchase power capacity of the citizen and added more tax so that there will be inflow. Àwọn èèyàn dẹ̀ jókòó wọn tó pàtẹ́wọ́ fún. Wọn ò mọ ohun tó ń sọ. Ohun tó dẹ̀ ń sọ̀rọ̀ ó mọ ohun tó ń mọ̀. And I was looking, àwọn olóńkọ kìíní fún wa. Ṣé kìíní ti wà ńlẹ́gùn tó débẹ̀ ni? Ṣé IMF tó sọ kìíní fún ni pé kan tó máa ṣe nìyẹn? Àwọn IMF ò gbé bí. Wọ́n dẹ̀ sọ yín dẹrú. Ó ń sọ wípé agbára yín ìkápá yín ìṣúná yín láti máa ṣe ìṣòwò tàbí láti ra ọjà òun á sọ di òdúbátẹ́ òun á gbé wálẹ̀ òun á tún wá di ẹrù wúwo ìṣàkọọ́lẹ̀ lẹ́yìn lórí. Ata ẹ̀jẹ̀ pàtẹ́wọ́ fún ṣé Tinubu ló wá jẹ̀bi? Exactly that is what Tinubu did. Nǹkan tó sọ òun mọ ohun tó sọ it's under influence under seat. Òun ló sọ pé ìsọ̀rí kò sí tó ń lè ṣe bẹ́ẹ̀ ẹ tún fẹ́ lọ dìbò. Ok ẹ ń ra petrol with 1,000 naira ẹ ń ra up to 5 litres ẹ máa tún gba change pẹ̀lú bá ṣe sọ pé Buhari is bad. Pẹ̀lú bí kan ṣe worse nígbà Buhari àti 1,000 naira ọwọ́ yín ẹ ń ra 5 litres fuel ẹ tún gba change because a litre was 170 or 80. Now òun sọ fún yín pé òun máa reduce purchase capacity yín wà tún tàbí lẹ́yìn fún tó ṣe náà nìyẹn náà. Now 1,000 yẹn tẹ̀lé ra 5 litre yẹn kò tó ra 1 litre fún yín mọ́. You have reduced your purchase capacity. Ó tún wá gbé tax lé. Now tax lórí iná tax lórí kíní kò dẹ̀ sí increase in salary or income. Ẹ jẹ́ pásáyà ṣẹ́ni orí yín kú. Alábọ̀dé ní gbogbo yàbí ẹ tún lọ gbowó ìdìbò olóṣèlú wọn tún gbowó fún yín kẹ tún lọ dìbò kẹ wọn máa sunkún òṣì lórí mídíà Ọlọ́run ló máa bá ojú gbogbo yín jẹ ẹ̀yin tẹ kó gbogbo ọmọ Yorùbá sí wàhálà tí aráàlú bá sọ pé àwọn òdìbò kákòókò òdìbò yẹn kọjá ìlú ìpín straight láì jà láì yẹ̀bọn láì lẹ́nìtì torí orí àgbèrè yẹn ò gbọdọ̀ gbófo tó bá ti gbófo wọ́n máa pe referendum ní kóníkà fún aráàlú ti gba sovereignty wọn padà nìyẹn. Ohun tá à ń sọ fún yín nígbà yẹn nìyẹn táwọn wèrè tó dẹ̀ bẹ̀rẹ̀ sí àwọn tó wọ́n náà tẹ̀lé Yorùbá nation wọ́n dẹ̀ gbogbo wọ́n dẹ̀ gbowó wọ́n dẹ̀ tún ya odidi ẹgbẹ́ ẹnìkan ó dẹ̀ kó gbogbo ẹgbẹ́ lọ sínú politics. Àwọn afẹ́jáde ìṣe àwọn kan tí wọ́n á ní iṣẹ́ yẹn ló kàn tí a bá ti débi tá à ń lọ a máa rí nǹkan tó kàn
tó bá ti wá bí ẹ̀yin gbà tàbá ti wá jáde látàtà ń rí campaign káàkiri ìwọ bó sórí social media kó sọ pé YouTube kìíní kan Yorùbá nation kan kó sọ̀rọ̀ kátàkátà mo sì ń sọ mo dẹ̀ tún sọ a máa track ẹ o bá wà ní Adelaide ní Australia níbi tó jìnnà jù a máa track ẹ o ní ṣe mọ̀ bóyá ẹ̀ mọ̀ bí a ṣe ń jẹ àwọn èèyàn nílé tó jẹ́ pé àwọn èèyàn gan tún bẹ̀rù láti máa rìn lójú títì ìwọ tó bá live very well tó lè fi ọwọ́ sẹ́nu ẹ̀rú máa bà ẹ́ torí you have many people tí ò lè fọwọ́ sẹ́nu around you and you don't know what they can do and hungry man is an angry man. kò ní tẹ́ fún gbogbo yín ni mo sọ tẹ́ ẹ fẹ́ ìsinmi fún àwọn ọmọ Yorùbá ara ló máa sọ́pa gbogbo yín ó ti thank you. ẹ̀yin náà fẹ́ pè wọlé bí ẹ lè calm situation yẹn down cause eléyìí tí bíṣọ̀pù gbé wá báyìí ibi tí bíṣọ̀pù gbà wọlé yìí náà pa àwọn tó béèrè owó lọ́wọ́ bíṣọ̀pù pọ̀ ní wíkẹ́ndì yìí bíṣọ̀pù dẹ̀ lè meet up àrà máa sán pa wọ́n ṣé ká gbọ́n tí bàbá yẹn sọ tán délé àbí ká kọ̀ǹtì ẹ̀yin náà lè pè wọlé tẹ bá mọ studio number àbí ká ẹ̀ǹdẹ̀ kí gbogbo equipment àbí ó yá ẹ̀sán tẹ fẹ́ sọ ẹgbọ́n sókè. ẹ sọ̀rọ̀ ní bàbá ìtúgbó tó kọ́tọ̀ ẹ bá sọ̀rọ̀ ẹ má sá lọ bíṣọ̀pù bínú tán ok wọn náà wọn fẹ́ pè táwọn bá pè kó má jẹ́ pé àwọn máa lọ sọ nǹkan mi tó kéde káwọn sọ lórí show Koiki kó má ti lọ ẹgbọ́n sókè. ẹ pé tùsà. ètò nìyẹn sà. ṣẹ́rí àkọ́kọ́ ìgbàgbọ́ ẹ̀ kíkúndò ó wà nínú báyìí pé ìgbàgbọ́ ẹ̀ ó máa mú ẹ lára dá. ṣẹ́rí àwọn tá ẹ gbàgbọ́ nínú mọ́fúmẹ́ǹtì tá a wà yìí kò yẹ kó ní kankan tó máa bà wá lẹ́rù. kò yẹ kó ní kankan ká tó ṣèkì wá ní ìdíbà dé àkọ́kọ́ nìyí. ìkejì náà àti nínú báíbù àti nínú Kùránì ẹ̀yìn náà lọ rí wọ́n sọ pé a máa rán òjíṣẹ́ kùn yín ní ìran yín léde yín ìran Yorùbá alóṣìṣẹ́ tiwa ṣe rí ẹni tó lọ bá dẹ̀ kí wọ́n ti kọ́ ó máa jíṣẹ́ tá jẹ gbé tí ò tiẹ̀ dàlà ìkan tá a dá dúró. ṣé bàbá kí tó yè ṣe Sunday Igboho iṣẹ́ yìí iṣẹ́ ta fi hàn wọ́n gbogbo ẹ̀yin kẹ́mi gbogbo kò bá jókòó kò bá jókòó gbogbo wàhálà yín ìlàkàkà yín wípé kìíní ò ní dúró wàhálà àfọ́n ló máa já sí àfọ́n ló máa já sí àlóyà fún mi. ṣe rí táàbà tún parọ́ tara wa ló tún kù gbogbo tó ti play back ló ti play back gbogbo tó ti ṣe sẹ́yìn òun náà ìpín ṣe lọ́wọ́ báyìí ló tún fẹ́ máa ṣe lọ́wọ́ báyìí. bọ̀ ìwọ tó bá dúró pẹ̀lú gbàgbọ́ ẹ̀ nínú movement yìí ò ní ṣe iyèméjì pẹ̀lú anything tó bá gbọ́ wàá dúró ṣinṣin lórí ìgbàgbọ́ ẹ̀ lórí movement yìí. wọ́n máa try wọ́n máa gbìyànjú wàá tán ló máa já sí àmàdé lẹ̀dẹ̀. iṣẹ́ wà lọ́wọ́ ẹ iṣẹ́ wà lọ́wọ́ mi fún ara mi iṣẹ́ wà lọ́wọ́ gbogbo wa lọ́wọ́ tá a wà yìí. àwọn olórí burúkú atọ́mọ̀kú amọ̀nàrún má lọ pípẹ́ àwọn lágbà àwọn àgbà iná àwọn àgbà òfò wọ́n ti ń pa ọmọ lòdòbodò bá látijọ́ yìí ṣé wọn ò rí pọ́ìsì ṣe jáde ẹ̀rọ kò lọ wọn ò rí pọ́ìsì ṣe jáde Tinubu ti wà lórí ipò ní ọdún mélòó wọn ò rí pọ́ìsì ṣe jáde sí
ẹ gba ọ pé ṣé nǹkan tó kàn nìyẹn olórí burúkú yìí bó lẹ́wà ṣé ẹ lè jáde ni ẹ lè jáde kẹ nídìí ẹ ṣé bàbá tó sẹ́ndì kan ṣe táìmù tí mo gbọ́ láàárọ̀ yẹn ìbànújẹ́ ayérayé àkọlùwẹ́ àti ìdílé ẹ̀. aṣẹ́dùmarè. olórí burúkú ni ẹ kì í ṣe èèyàn ẹnu kò ní tó kàn dá oṣù tó kàn dá pé èèyàn bóra ni. àwọn yẹn ń pariwo wọ́n ibi ń pa wọ́n. àwọn kan wá dìde bí ká gbára wa èyí tí wọ́n ṣe fọ́ọ̀sì òkè òfò fọ́ọ̀sì tó yẹ pé ọlọ́run máa gbóhùn lẹ́nu yìí ni. ṣé ọmọ yorùbá ẹ jẹ́ kí n sọ sí òfin yìí iṣẹ́ yìí kì í ṣe iṣẹ́ nìkan o iṣẹ́ ogun wa ni o yorùbá nation kì í ṣe yorùbá pọfẹsà Akíntóyè o kì í ṣe yorùbá kí Sunday Igboho o yorùbá gbogbo wa ni o iṣẹ́ wà lọ́wọ́ tèmi o ní community yìí ẹ pera yín jọ mo wo fídíò kan ní Burkina Faso wọ́n ìtàbí àwọn citizen wọ́n sùn ní Rada House ẹnìkan wọ́n bèèrè lọ́wọ́ pé ṣé ẹnìkan ló ní kí wọ́n ṣe lọ rárá àwọn ni wọ́n pera wọn jọ pé kí ni nǹkan táwọn lè fi ran ìlú àwọn lọ́wọ́ wọ́n tó wá pinnu ni pé wọ́n kálukú wọn máa lọ bí iṣẹ́ láàárọ̀ wọ́n máa wá dé lálẹ́ wọ́n máa wá kàdé ní Rada House wọ́n ní kí wọ́n lè ìdí tán bí ṣe bẹ́ẹ̀ wípé kéènì tí bá ṣe máa tẹ̀lé kó tó lè jẹ́ òtò pẹ́sidẹ́ǹtì wọn àwọn á tètè tètè táàtì lélẹ́yìn fún wọn àtẹ̀mí nínú community ẹ̀ kí nìkan tí wọ́n ní mo lè pé a fi lè fi stop crisis yìí kí nìkan tá a fi lè fi stop gbogbo tó ń ṣẹlẹ̀ yìí kí nìkan tá a fi lè fi ran ìlú lọ́wọ́ tó máa fi tètè bọ́ sí ní ìdílé ẹ̀ ní community ẹ̀ ẹ gbéra ń jọ kẹjọ sọ kí ni plan abẹ́lé kí ṣe obìnrin la máa bọ́ wá sórí iṣẹ́ ìmìlẹ̀ táwọn máa sọ nǹkan wà nìyẹn confusion ìbànújẹ́ ti dé bá wọn Sunday Igboho tó sọ̀rọ̀ ìbànújẹ́ ti dé bá wọn wọn ò mọ tó lọ mọ́ wọ́n fẹ́ mọ tó lọ wọn ò dẹ̀ ní mọ̀ ọlọ́dẹ tó sólèdù máa rèé orí ẹ̀gùn ló máa kú sẹ̀ lè mọ ṣẹ́yìn kẹ́yìn a ti kọ́ ó lè ṣe é ṣe gbogbo àti ẹ̀ bá máa gbé òfò àgbọn lórí àtúnú ọmọ ajá sí a máa délẹ̀ lérí you with you without you a máa délẹ̀ lérí a lè máa jáde kó dẹ̀ sí máa balẹ̀ nìkan kan yín ní tó lè dá dúró torí ṣe Elédùmarè ó dẹ̀ ti dandan láti ṣe ẹ̀ ń pè tó sọ. ẹ ṣe gan ni kákọ̀ gbọ́ díẹ̀ sí nípa ìtarakùnrin yẹn sọ. àwọn tó yí yín ká ni wọ́n ń ṣiṣẹ́ ibi yìí bàbá bóyá kẹ́ ẹ tún wọn yàn bóyá kẹ́yìn fún ara yín dẹ̀ mójútó iṣẹ́ tẹ́ ẹ fi lé wọn lọ́wọ́ wọn ò ṣiṣẹ́ kankan o. ká tún lọ sí ọ̀dọ̀ ẹni tó fẹ́ pè wọlé. hello caller. ẹ bá mute background yẹn mute ẹ mọ́lẹ̀ pátápátá. hello. ẹ ti wọlé à ń gbọ́ yín ṣá. hello. à ń gbọ́ yín. ok ẹ kú ètò. Ọlọ́run ló ń tò. ẹ kú gbogbo ṣe ń lọ. ẹ jẹ́ kí n mọ̀rọ̀ látòrí bàbá tó pera wọn ní àtọ̀ Yorùbá Koran. ṣe rí lákọ̀ọ́kọ́ náà wọ́n lè rí nǹkan kan sọ torí ìjọ kìíní àná gbà tí wọ́n bá wọn sọ. ẹ ó dàn sá ṣé actor lẹni tó ń sọ̀rọ̀ yẹn. hello. ara àwọn actor Yorùbá ni. èmi ò Yorùbá movie èmi ò mọ̀ lára àwọn tó jáde nígbà yẹn náà nìyẹn. ara àwọn actor Yorùbá ni ṣe ìgbà tó ń bá ogun wọn tó ń gbà yẹn tó kò gbálẹ̀ yẹyẹyẹ lọ́wọ́ pẹ̀lú Rónkẹ́ Òṣòdì. àǹtàlálá nìyẹn kí náà pé pẹ̀lú àwọn Saheed Balógun àkókò wọn dáadáa. ó ṣe tí wáyé ó ti yé mi nísìn. bàbá tó wà ní kí náà pé yìí
Ọláìyá Igwe tó wà ní aṣíra sí wòwò ní Ọláìyá Igwe tó lọ sétí odò ńgbà kan. Ọlọ́run ṣẹ́ yẹn kò ń ṣòun Ọlọ́run rán. Gbogbo wọn máa padà ṣòfò ni. Ṣebí ó tọrọ kì í ṣe tọrọ eré gbogbo wọn máa padà ṣòfò ni. Ṣebí gbogbo wọn bá kàtí àkáàkiri gbogbo ìgboro ń sìn báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn lọ bá Gbàlá Gabriel. Àwọn òrùn jẹjẹ àwọn orí kìíní kan ṣe kò sílẹ̀ tí mi ò kí ń wò lórí YouTube báyìí máa wò pé ayé oko yín náà lélẹ̀ báyìí nílẹ̀ wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ ogun ọ̀sángbà yẹn ó dà wípé pé àwọn tó ń sọ̀rọ̀ yìí wọn ọmọ kan tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ogun gbogbo wọn ló ń lọ káàkiri tó ń travel out tó ń rí bí ìlú ẹlòmíì ṣe rí ìlú tí wọ́n wà bẹ́ẹ̀ ó bàjẹ́ débi tó bàjẹ́ délé ni ọ̀tọ̀ wa náà àwọn náà bàjẹ́ débi tó délé ni gbogbo wọn máa padà ṣòfò ní bó ṣe wà yẹn. nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe sílẹ̀ tó yẹ kó wọn jẹ́ kí kìíní yẹn wọn jẹ́ kí ètò yẹn kó lọ gere òun ló tẹ̀ sílẹ̀ yìí báyìí níṣì báyìí mo kàn ṣáà wò pé níbo la bára wa títorí Ọlọ́run for example kìíní tó wà ní kí náà pé embassy tó wà ní Saudi Arabia Yorùbá ló ní embassy yẹn eléyìí tó wà ní UK Yorùbá ló ní wọ́n mọ̀ pé wọ́n pa ọgbẹ́ rẹ̀ mọ́ Nàìjíríà lọ́wọ́ nísìnyí báyìí ẹ jẹ́ ká wò à ń sọ̀rọ̀ pé kìíní kan ìgbà kan Yorùbá àti Singapore ọ̀n lé Yorùbá ń gbà kan ni òun lélẹ́yìn sí báyìí Yorùbá ló wá di pé à ń wọ́nà bá a ṣe máa sá lọ sí Singapore bá a ṣe máa sá lọ sí Brazil bá a ṣe máa sá káàkiri gbogbo orílẹ̀-èdè ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ló wà káàkiri tó yẹ pé wọn àti jẹ oúnjẹ sẹ́nu àwọn ó di ọ̀run sí wọn lọ́rùn kí wọ́n là ń bá káàkiri kí là ń wá káàkiri ókè nísìnyí báyìí ọ̀nà kò dáa omi kò sí iná kò sí gbogbo orílẹ̀-èdè tá à ń káàkiri yìí wọn ní ìdá kan wọn ní tọ́ba ní pé ní ìdá kan nǹkan tá a ní nílẹ̀ Yorùbá wọn ní kọ́tà ẹ̀ tó gbogbo àwọn pípù yìí gbogbo ilé tó ń sọ yẹn orí asán lásán ni nǹkan tó máa jẹ náà bá káàkiri òun náà bá káàkiri bọ́dẹ̀ ti wà yẹn èpè ayé òun ló máa padà jẹ ọ̀pọ̀lọpọ̀ wọn bó ṣe wà yẹn òun ló máa padà jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ olóṣèré yẹn kò sí kankan nu wọn tó lè sẹ pé òun wà ní Nàìjíríà lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí àbí ọmọ olóṣèré wo ló lè sẹ pé lẹ́ni o gbójúmọ́ ti mọ́ lẹ́ni títí máa àwọn olórin gbogbo àwọn olórin gospel olórin muslim olórin takasúfè tó yẹ pé gbogbo afátá ní kò sí kankan nu wọn tó lè fọwọ́ ẹ̀sùn yá pé pẹ́pẹ́sẹ́ o òun dúró òun ṣe kíní kan ṣé ayé nìyẹn ẹ wo nítorí bí o lè sọ torí tí n bá tẹ̀sí máa sọ̀rọ̀ ìdúró ìbínú ṣe bí sí ó kọjá bẹ́ẹ̀ ó dàbọ̀. èmi ò tẹ́ mọ̀ pé obì máa ń ní oríṣiríṣi ojú nígbà tó wá ra obì dé tí mo wá ń wò wọ́n ní ilé aláwẹ́ mẹ́ta aláwẹ́ mẹ́rin aláwẹ́ márùn-ún wọ́n ní ṣebí obì náà ni ó wà lára tí a fi ń generate income nígbà kan rí àwọn kan ló máa ń ta obì yẹn iṣẹ́ mo kí ẹ Ṣẹ́gun Honorable mo kí ẹ káàbọ̀ mo fẹ́ kí program yẹn ju 2 hours lọ torí àwọn kan mìta tó fẹ́ ṣe ká tó lè láǹfààní àti báwọn èèyàn sọ̀rọ̀ torí tá bá wà lórí program àti máa wà engage call our pilot messages ti sùn lọ torí ọ́fíìsì lèmi wà báyìí ojú oorun la tó ti jí àtúní ká tó sáré sọ̀rọ̀ nípa Donald Trump just in the summary ká tó máa lọ a gbé ọ̀rọ̀ Donald Trump wá láti fi ṣí wa lọ́kàn pé a future Yoruba government will sign agreement tó máa favour wa kò ń ṣe tó máa favour àwọn nìkan gẹ́gẹ́ bí a ṣe wà nínú Nàìjíríà nísìnyí a future Yoruba government will work to make our life better. ìyẹn ni bàbá Akíntóyè ṣe sọ pé the good news path to prosperity Muke must be
Bẹ́ẹ̀ni, àwọn Ọláìyá and others. Èmi ò mọ̀ pásítọ̀ ni bàbá yẹn. Bàbá tó ń sọ̀rọ̀ yìí. Ìdààmú ló kún gbòòrò, ìpọ́njú ló kún gbòòrò, etí kún. Bàbá Bọ́lá Ahmed Tinubu, the Federal Republic of Nigeria President. Mo bẹ̀ yín sà. N tẹríba sà. Ẹ jọ̀wọ́ sà. Ẹ jọ̀wọ́ sà. Ẹ bá wa tún gbà wọ́n sí. Nọ́mbà tó ń pè sí yẹn kọ́ ló máa pe o, studio number ló máa pe o. Kọ́ bá ẹni kó wá bẹ̀rẹ̀ sí náwó sí gbogbo wa pé. Mo mọ̀ kẹ́ fẹ́ pè wọlé ẹ wà lórí program studio number yẹn màá pè síta by now ẹni tó bá fẹ́ pè wá studio number ẹ jẹ́ sáré pè síta +44 74 04 40 5917 4 méjì dáadáa 74 04 40 5917. Now, mo kí àròlé 1010 ìyẹn mo ṣe ní gbogbo wa la ní our uniqueness in program. Nígbà tí mo ń wo àròlé 1010 lánàá mo tẹ̀ bá ro fídíò báyìí pàdé rí. Àròlé kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn 18 tán náà wọ́n lọ vote. Nígbà tó máa ka vote wọn àwọn méjì péré ni wọ́n mú jáde pé wọ́n wá vote. Even though pé àwọn 18 wọ́n tẹ̀léra wọn débẹ̀ lọ́nà vote. Ẹ jẹ́ ká wá gbọ́ bí àròlé ṣe gbé wá síbí báyìí nígbà tí Jagaban tó náà sọ̀rọ̀ níbí báyìí. Ẹ gbọ́ bí Jagaban ṣe sọ bó ṣe ń fátátátáta níbí báyìí. Mo fast forward ẹ ní o. Ẹyọ kan ni máa fún yín. Ẹyọ kan torí èmi ni fẹ́ sọ̀rẹ́ndà right mi fún yín. Àwọn ulamas tó ń jẹ́ ògbóǹtagì àáfàá mùsùlùmí wọ́n wá bá mi pé aago 2:00 sí 3:00 a lè parí ọ̀rọ̀. Kí lẹ sọ? Láti dá wọn lóhùn pé ok àní ẹyọ kan sẹ́ bàárí fúnra rẹ̀ dẹ̀. Ẹja gbọ́n tó fẹ́ pè wọ́n wọlé. Èmi ò mọ̀ pásítọ̀ ni ẹ mọ̀ pé mi ò dá gbogbo wọn mọ̀. Ẹja sáré gbọ́ ọmọ Ọ̀rúnmìlà. Ọya gbóhùn sókè brọ́dà mi. Bọ̀dá mi Kóìkì. Gbóhùn sókè à ń gbọ́. Ẹ kú ètò. Ẹ kú ètò. Ṣẹ́rí èmi gbé another angle èmi gbé wá sórí program yìí lẹ́nu Bọ̀dá mi Kóìkì. Ṣẹ́rí mo ti notice nǹkan kan for the past 2 months. Àtìgbà tí mega rally announcement tó ti ń rat tó ti ń step up tá a ti declare date. Mo ti make àwọn calls kan sí Nàìjíríà and the first thing tí gbogbo wọn sọ fún mi ni pé for some reason out of nowhere federal government ti bẹ̀rẹ̀ sí bastardize the network ní Nàìjíríà. Now this is my point. Wọ́n mọ̀ pé power of information is very very critical and Tinubu as a president and the people working around him know the power of media. That is the first thing. If I gbé anything from Tinubu, I will give him one props. Tinubu understands the power of media. And he knows that if you control the media and you control the narrative going on the media, you have completely locked everybody in a total bondage. Now, one more pé kò síná ní Nigeria regard anything. And most of Nigerians tó jẹ́ táwọn ọmọ Yorùbá wà nù ẹ̀ tá máa jáde lágbára Ọlọ́run. Tinubu mọ̀ pé most of our ọmọ Yorùbá, we don't have time for watching television anymore. Everything relies on social media. To frustrate the good work tẹ́tí ń ṣe and the good work tí gbogbo àwọn agitators Yorùbá nation àtàwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Yorùbá òdodo that we are clamoring for the glorious nation of Yoruba nation to come to pass. The only way to disrupt that energy to circulate among the people is to make the internet and the cost of data be extremely unbearable for the masses to even afford. Àwọn èèyàn lè máa sọ pé tariff ló ń ṣe. Yes, they can do tariffs. But behind that tariff, there is an hidden agenda that benefits the federal government
in promoting their media push to the public. So, listen, Teba broadcast. Instead of coming and join the broadcasting, they will think twice and say, anything more need data. If I load data, if you will broadcasting, I will be left with like nothing. Nobody material, see my reload the data me, see my say more other things. Strategy was in control in a backward way. Think about a control. You don't have to shut the whole thing down. You can start by step and chop it till you get to the head. Àwọn àgbà Yorùbá ló máa sọ pé ẹni tó bá fẹ́ gégi kò ní gé látòkè. So the mind game that is going on right now, I think it's just beyond the people don't want to rise up to do what they have to do. Because when you take a look at the total space of what Nigeria is today, at least 70% of Nigerians, they know that Nigeria is totally gone. But one, they are looking for a messiah. That is the play. If you must blame our majority of Yoruba, that is the place I'm going to blame them for. They are looking for our Yoruba. We are still busy looking for a messiah that will lead the charge. Why? They say àwọn ọmọ òkè ọjà wọ́n lè kóra wọn jọ mẹ́wàá kò lè dédé kóra wọn jọ. And with just the blink of an eye, they will become hundreds, they will become thousands. Because them, ideology, all of them pick that ideology and unite together and bind that bond together in one force. They are fighting a fight that God, top belief, approves. But our Yoruba, among pé a ní ìjà tá à ń jà that is a common fight that Elédùà approves, but we are busy looking for a messiah to lead the charge. So it's a mind game. It's a mind game. Nǹkan tó fà á pé I give you the biggest respect that I give you. You always mention it, and I know that a lot of people don't notice it. Never mention it. You always, every single time, you never divert your voice from saying that. The power of media, you always clamor it, you always say it every time. Support the media. A lot of people will be looking at you that this guy is just asking for supporting the media, but people don't know the mighty power of media. If you want to control a country, you don't need to control them by guns and bombs. You can control the entire narrative with media. Take a look at what is going on in Burkina Faso. If Africans did not unite and speak in one voice, look at what Americans were doing with the power of media. Look at how they changed the narrative. They changed the narrative. Look at what they were saying about Ibrahim Traore. But the entire Africans stood behind Ibrahim Traore, and Africans will regenerate media. That no way, you will not overcome us on the media. We will overcome you guys in this media space. Now, when the American government and the West, when they realize that Africans are more powerful on the media now, they went further deep into Africa. What did they do? They made the media of the country to start painting Burkina Faso bad, even though Burkina Faso is in Africa. I.e., China's television. Look at what they did to Ibrahim Traore. They literally put a caption. They put a caption on the show that the military government is killing civilians in Burkina Faso. How? Where's your proof? Where's your evidence? But a bandwagon and a dingback from Africa that don't know the power of media, or that believes in everything that comes from the media, the first thing that person will do is like, oh yeah, you see, America said it. Ibrahim Traore is the killer. That's why America want to kill him, and they'll support him. The same thing they did to Gaddafi. The same thing they did to Cameron Nkrumah. Now go back to Yoruba Nation. The same thing they did to Oloye Sunday Igboho. But ìkọ́tà wa fi lọ́kì àtàwọn ọmọ Yorùbá, Ọlọ́run tí wọ́n lọ, wọn ò rí bàbá wa mú mọ́lẹ̀. But
they said tá a bá lè rí bàbá wọn mú mọ́lẹ̀, we will change the narrative immediately. So the power of media is very, very important, and it is controlling the masses. Because any tó yẹ kó máa wò yín sìn, what is the time in Africa? They are in the evening. Yeah. Most of them, 99, at least like 60% of them are back. 15 minutes to 5 o'clock, 5 p.m. 60% of them are back from work. But they will never come on social media because they don't even have the data. And as we speak in our media in Nigeria, they will never talk about Yoruba nation on their channel. Never. Even though the media house here is in Yoruba land, owned by a Yoruba man. Never. Exactly. Never. Exactly my point. Come and saw Yoruba. Never. Sherry, I grew up in Nigeria. I grew up in Nigeria when I was young. That, correct me if I'm wrong, and I know you will remember very vividly. You will remember vividly. There is a channel called NTA Channel 7. If I'm not mistaken. Yeah. NTA Channel 7. Yeah. NTA Channel 7 Yeah. I remember vividly. Tibawa in the living room with my dad and my mom. I remember very well. I think from 4 o'clock till 7 o'clock, Bobo news to man jade ni NTA Channel 7 is always in Yoruba. Out of nowhere, but Koiki, it disappeared out of the space. Completely gone. Like there is no TV station in Nigeria that speaks a local language from Nigeria anymore. It's all English. Why is that? The power of media. The power of media. Àwọn ìyá tó wà nínú oko that they don't even have light anyway. Even though àwọn tó tẹ̀ bá ní rédíò nínú wọn, the radio stations too that supposed to elevate the culture of the Yoruba. Díẹ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo plans tá a ní tó yẹ káwọn ìyá wa máa gbọ́ lóko, Nigeria government has taken over the entire space. Both TV, both radio, both social media. They have conquered the entire cyberspace. Because in this 2025 and in future, slowly, it's not even slowly anymore. Cyberspace is the only entertainment place now. Tebawo, Channel Television, they have Facebook and YouTube page and Twitter page. TVT, they have Facebook page, Twitter page, and YouTube page. Every media station, every single one of them on the globe as we speak, they all have social media handles. Why? Because social media is the generation, and the future generation and more generations. And social media will get better. Television is going to like slowly wind away. But our telecommunication companies here, they are already selling their license to all this media systems. Everything is on smart TV, Peacock, Paramount Plus, even everything is selling. Google Sports is on third party app now. So they know, Nigerian government know the power of media. They go to grassroots, funding the movement. It is a key because the Nigerian government, on social media, they don't have the power on the grassroots. But Tabara say grassroots, when you ban launching, if you launch awareness, house to house awareness. I want to join the movement to continue the house to house awareness. To follow our good comrades. Some of them are busy in the corner looking for a messiah. Some of them are busy in the corner looking for a messiah. So, Brother Koiki, I have motive role everywhere. The issue is bigger than in Cotton Shelley at the moment. Because of that, I will plead for our Yoruba. They are our friends. I don't hate them. See Yoruba nation, but like you always say, any of them, Yoruba nation, if they want to come live or do business,
They will apply they will apply, we will approve their visa. They will come. We can even be a visa free, but they will have a passport and an identity. We will stamp their passport when they are coming in, and they will behave themselves. Anyone to misbehave, we will deport him. Go back to where you are coming from. That's it. So it's not a big deal. They will be our brother, because Tabak by Yoruba nation lady. We cannot be buying and selling among ourselves. That's a big lie. We will have to export, and we will have to import. So that's the country. We need to trade with many countries around the globe. We will export and we will import. Importing and exporting will never end. Because me understand. That's the reason why we're talking about Trump in Saudi Arabia. Táwọn Fúlàní bá torí wọ́n bá pé tó bá dá carnation milk kalẹ̀ in their country Arewa Republic that they have ever tó bá dá carnation milk sílẹ̀ tí àwọn health department Yorùbá nation tá bá gba milk yẹn tá bá test yẹ tá bá rí pé okay, this milk it is safe for our citizens, there is nothing like poison in it, it is safe for our citizens. Okay, we can actually export low. Our Fulani we can export from there. It is business. Business is what it is. But and also territorial integrity of our state. We will defend it with every citizen of the Yoruba nation will have one allegiance: the defense of the land. Every single one. Every single body will have one mission: the defense of the land. So that's how it should be. But to give somebody more people need opportunity. Like this media issue, Brami, it is taking control of all the space, and we should look more into it because they are really fighting the masses with media. They are fighting the masses hardly. Mostly our Yoruba nation can't push for struggle. They say mega rally Wambo. The Tebano want to flood the different narrative on the media. Is that not the media? That's the media war. That's the media war. That's a media war. Create all kind of narrative. Oh, let's send this individual out. Let him go bastardize this corner and let people start thinking otherwise. It's a war. It's a war. A war is ogun àti wà ní ogun already. Àwọn èèyàn mọ̀ pa àti jagun báyìí. Àwọn èèyàn rò pé ìgbà tá a bá kó bọ́n síta tó ń yìnbọn àti wà ní ogun already. Àti jagun the last 5 years. Serious war là ń jà. Exactly. Serious war. Àti wà ní ogun already. Àwọn kan try láti pin wa down. Àwa dé láti unlock pin yẹn. But I'm coach. This is one thing that people don't really understand. The hardest war to fight, it is not the war on the battlefield. The war on the battlefield is one of the most easiest wars to fight. Why did I say that? If you notice that they are already killing your soldiers, that you don't have much more soldiers to go, and you have one weapon that can defend you and take majority of the other soldiers out, what are you going to do on the battlefield? You fire it. You fire that weapon. Kenya America saved Japan in World War II, the bombing of Hiroshima. Why did America do that? To send a message to Japan that, listen, they will continue letting my power when you attack our soldiers in Pearl Harbor. We have something bigger than the Pearl Harbor that you did, and we're going to use it on you. And what did America do? They approved it and they used it on Japan. Kilo Selesi Japan. The war ended a week after. That is what they call power. That is what they call power. But when you are talking about media war, you don't know who you can trust. They can bring your best friend to attack you in a backward way. And in war, our message you don't portray the city. Everybody are listening, but they are completely not even listening. They don't even see it. If it's all Nigerian government in this media war of a thing. Shady broadcast then Facebook. They can decide to block Facebook space from in Nigeria. They've already done that. They've already our page has been shadow banned. I have 500,000 followers on Facebook and hardly we get anything out of it. What page you are on in Nigeria? Hardly Nigeria.
That your feed, the broadcast feed, the internet send out, once you block it from the radar. Yeah. Like that is the power, or that media war is the most scariest war that anyone can fight. And it got attention here for the past 5 years. And what I cannot beat out of it now is that we need to change our own strategy, which is what I want to know, and we cannot reveal that. But that also entails a lot of resources to be able to do it on the ground. Because people fight from on the ground, there are many things that is going on the ground, but they want to know what idea, what mobiton is, what mobiton lossy. Every day I'm in contact with every part of Yoruba land. Every blessed day, Yoruba land. Every day. But what my own ambassador, because I'm not going to go to I want any phone. They be going for but one basher on this side. Exactly. So you're not saying better, it's ready. She rally look on because I kill a go to late. What a month go to late. Thank you. What a mob. Okay, say me Timonic and walkie talkie. Eric, we must stupid. Exactly. Check out and we'll go anywhere. Meaning, we'll be bad law. I want to draw to Donald Trump. Only walkie talkie. Very bon big conceit. Talk about it, don't communicate. She phone one of my communicate. On go on letting, come on, letting one. Me kekere chin in one beseti. Me one pin a money tia parabata. So they're concerned, they're worried. Undercover headphones. Undercover headphones. They go low. Undercover headphones. So why I but I think a lot of our people will need to understand that Inti Brother Amiwasoi has always been what I have said so many times. To win this battle, the media has 80% of the job to do. 100%. It's not for anything. It's costing us a lot of money. At least, like I said, almost all our staff now have got at least, full, proper, internet service. They're difficult. But again, we can't rely on that. We need to also, most of our Facebook now, we can't have 6 people go live at the same time. And it used to be like that before. Government, it's not about it. Well, they can't go live missing with 6 people. Bishop live maybe by missing staff make up only go live on this and it was not like that 6 months ago. But I'm Koiki. Before I leave, let me chip in this. You will be shocked. You will be shocked, for the past 5 years, from the past 6 years, 13 clamor for Yoruba nation. 13 mentioned. You will be surprised that there are some people in Yoruba land that don't even know who KOIKIMEDIA is. There's no doubt about for the past 6 years. You will be surprised. There are some people in Yoruba land. They speak Yoruba fluently and very well. They were born and raised in Yoruba, the language you want. They must all the time. But the social media quality matter Yoruba nation. They are mad Yoruba nation on Facebook or YouTube. And waste time. They have no idea. They have no idea who KOIKIMEDIA is. They don't have any clue who KOIKIMEDIA is. It's also funny. Take over the space. We will take over the grassroots. You can't beat grassroots awareness. You cannot beat grassroots awareness because everybody has seen with their two naked eyes. Thank you so much. Thank you for all your good work. That is Omo Onumila, all the way from the state. Well, no time is wasted any time on this platform. It is more than a media warfare. Buhari IBB Abacha coup d'etat took place over the radio station. And right there and there, everybody stay in the house because nobody knows what's going to happen. What they're doing now, nothing more. What is the move? You're telling people to come out for the rally, and Baba is saying that this is going to be the final rally. Do you understand what that means? I don't think if Baba is saying that this is the final rally, the man is already telling us that Atife exits in Nigeria. That is what it means. But interfering
kọ́wá la gbogbo ẹ̀ mọ́lẹ̀ ká máa ṣàlàyé yẹn bí wà tẹ́ pé à ń la ẹja àfikún nǹkan tó wà náà jáde. We should understand, and we are dealing with monsters that wants blood. Wọ́n fẹ́ mu ẹ̀jẹ̀, àwọn ọ̀rẹ́ fẹ́ ìtàjẹ̀ sílẹ̀, but we have to prepare for such. If you think that Tinubu is not going to attack us when you come out, you are fooling yourself. Because the agenda of Tinubu is that he wants Nigeria to maintain until 2031. Tó máa fi ṣe 8 years ẹ̀tàn. Why do we have to wait for that 8 years? We don't have to. So thank you so much, Omonomila. Abiodun George, brother, Shigoni. So let me leave it as it is right now, and then we'll come back again because, like I said, I have to prepare for some other things. What I wanted to talk about, I've been able to cover at least, half 1 hour straight out of it, which is Trump and Saudi Arabia. They've done a lot is still going on. And let me quickly update coming from Reuters as we speak right now. There have been a strategic economic agreement between America and Saudi Arabia. And that is, some of the update coming right now from, Riyadh, in Saudi Arabia. Trump left with many, updates 7 minutes ago. Al Jazeera. Okay, I think I should go straight to the White House. I think that will give us, at least some kind of. This is President Donald J. Trump, the White House fact sheet. President Donald J. Trump secures historic $600 billion investment commitment in Saudi Arabia, even though that is not exactly what he wanted. Do you know what that means? $600 billion investment. Kò ń ṣe inú Saudi láti máa wá ṣe o, wọ́n ń gbé bọ̀ l'Amẹ́ríkà ní o, gbogbo owó yẹn wọ́n gbọ́dọ̀ wá pọ́ǹpẹ̀ wá dá iléeṣẹ́ sílẹ̀ so that àwọn tó wà l'Amẹ́ríkà wá lè máa ríṣẹ́, àwọn máa send dollar wá sílé àbí ìyẹn ni wọ́n fẹ́. No, it doesn't work like that. Strengthening strategic partnership for economic prosperity. Today, 13th of May 2025, in Saudi Arabia, President Donald J. Trump has announced Saudi Arabia's $600 billion commitment to invest in the United States. Abil Trump petrodollar. Denaturalization, Owofu. Whereas only on Sunday, èmi àti Bishop ń sọ̀rọ̀ nípa rúbà, àwọn kan condemn ẹ̀. Kí ni rúbà yẹn? Rather than us to see how we can develop and build and tó bá tún ní more skills in the finance sector, ẹ̀yin náà tún mú kankan wá kò ń pọ̀ jù, ẹ present ẹ̀ fún Bàbá Akíntóyè so that it can be future Yoruba, finance. And eventually, when we have our government, it might be easy for us, to able to use that. More live show by you, more program by. All right. The sorry, that more live. Sorry, that. So, So instead of us to look at all these, in 1990, $1 was exchanging for 7 naira 39 kobo. In 2025, $1 is now exchanging for 1,000 naira 601 kobo. Benin ṣe ná coins ní Benin Republic níbẹ̀ yẹn nígbà tí mo ṣe travel lọ bá Bàbá Akíntóyè over the weekend. Wọ́n ná coins ní Benin. Tó bá àwọn tẹ̀ like note. Wọ́n hate note yẹn bí ìgbà tẹ́ pé ìgbẹ́ ni. Ìmọ̀ àbínú fẹ́yìn tẹ́ bá ń jẹun. Mo kí àwa Adé Ṣeun Adélani mo fi tọ̀tọ̀ kí. So my job is to make sure that we don't focus bí ìgbà tẹ́ pé Fúlàní nìkan là ń bá jà. No. We are fighting the life saving of a Yoruba economy. Kí ni àwọn nǹkan tó fẹ́ jáde nínú deal tá à ń sọ tí Donald Trump lọ ṣe for future generation? Àwọn yẹn lọ́lẹ̀ máa sọ pé àwọn ní future, kò ń ṣe wọ́n tó ń sọ pé wọ́n Nigeria future wa, because Donald Trump náà ní wà ń bẹ forever, but he's putting things and laying things down
fún àwọn ọmọ tó máa bí àtàwọn tó ti wà níbẹ̀. Let's take it one time again. Strengthening strategic partnership. Màá kàn push it to 3 hours. I need 30 minutes. Kò ní kọjá 3 hours yẹn. Strengthening strategic partnership for economic prosperity. Èní ní Saudi Arabia, President America Donald J. Trump mo ń ṣe àyàngbé fún ẹ̀ torí àwọn èèyàn òyìnbó rẹ̀ ń ṣe èdè wa. Òun àti Saudi táwa Nigerians máa ti lọ ń ṣe hajj Allah Akbar ta máa ń kírun ta máa lọ ṣe umrah. Ìjọba tiẹ̀ àwọn ọmọ Amẹ́ríkà náà lọ ń ṣe hajj bọ̀tí tó ń sọ ni pé àní Saudi gbówó wá ẹgbówó yìí wá owó ń bẹ lọ́wọ́ yín. Kí ló dé tí Saudi Arabia náà lè wá bá wa invest at least nothing less than 50 billion. Ṣèbí Tinubu lọ síbẹ̀. Kí ló mú padà láti Saudi Arabia? Kò mú ṣingbáí wá. Kò rí owó kó padà wá pé kọ́ wá wọ́n lè wá invest nílùú tó ń wò pé àwọn. Bọ̀tá bá ní Yorùbá country. Ṣe bá ti gbọ́ pé ìgbà kan àwọn Saudi Arabia àwọn royal family máa ń wá sí UCH. So tá bá ní Yorùbá country wọ́n máa invest pẹ̀lú wa. Ìwọ tó ń wò mí tó ń wò pé Koiki wọ́n nìkan ló ń gbádùn ní ṣèbí wọ́n nìkan lọ́ fún lówó. Ó lè jẹ́ pé wọ́n la máa kó pé ó yá gọ́ọ̀mẹ̀ntì wa ń lọ ṣùgbọ́n ní business ó dẹ̀ fẹ́ expand mo fẹ́ expand èmi ni màá sọ fún ẹ pé gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n àwọn èèyàn tó máa tẹ̀lé wọn mídíà náà ń lọ yá kó sí agbádá kó tẹ̀lé gọ́ọ̀mẹ̀ntì kó lọ dúró dè wọ́n bó ṣe máa rí kò ní pẹ́ èjẹ tó ṣe lóòpó máa pẹ́ yẹn kò lè pẹ́ gbogbo wa ṣe ọmọ kékeré ni gbogbo wa àwọn ìyá tó ti dàgbà yẹn náà kò ń ṣe pé wọ́n dàgbà ọmọ kékeré ni wọ́n bàbá kí tó yẹ gan ṣì máa wà pẹ̀lú wa for many years. So tó bá wá ń dìlé ẹ̀ tájọ́ ń dìlé ẹ̀ nítorí selfish interest pé kí Tinubu di gọ́ọ̀mẹ̀ntì ó ti jẹ́ already ó ti wà òkè ẹ jẹ́ ká jáde tán in tó bá fẹ́ ṣe jẹ́ kó ṣe fáwọn kárí ẹyẹ bẹ̀rù ìbẹ̀rù yẹn ló fẹ́ jẹ́ kó pa wá àìdẹ̀ ti jáde ẹ ti ń bẹ̀rù kí ló máa ṣẹlẹ̀ wọ́n ní lálá tó lọ sókè ẹ bá mi parí ẹ̀ kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ yóò gbà ilẹ̀ Yorùbá òun lélẹ̀ nígbà tí bàbá kí tó yẹ pè mí lórí ọ̀rọ̀ olórí tí wọ́n ní kí n má pè orí aládé ni wọ́n ní 12th century 13th century 14th century ni wọ́n ti ń produce kìíní yẹn tẹ́ ń wò tó ń ṣò lókè yẹn orí aládé. Why are we kind of trying to be lazy? Kí ló lè ṣẹlẹ̀? In tó fẹ́ ṣẹlẹ̀ yẹn, what will be, que sera. Bàbá 90 years old. Ó náà ti ṣe tán, òun ti ready. Ìwọ wá ní àìtí ready, ta ni wọ́n tó máa sọ fún apá àìtí ready. Àwa máa dúró di lẹ́sẹ̀ ni, a máa fún ní support yẹn ni. Ṣé rally la máa fi gba country just to close it down? Ká jókòó ti diplomacy. UN fún yàn ní country ẹ̀yin lẹ máa lọ jàyà ẹ̀yin lẹ máa lọ make in ti country yìí máa fi jáde kúrò nínú ìlú yẹn because àti bá ìjọba sọ̀rọ̀ kò dáhùn. Tinubu olórí ẹ̀rọ orí ẹ̀ nígbà tó lọ sí south east tó ṣí orí ẹ̀ ṣé yẹn la máa dúró dè ṣé Tinubu yẹn la fẹ́ dúró dè. Mo ní mo fún ní 30 years ilẹ̀ Yorùbá ṣì máa exist bó ṣe ti exist ní 12th century 13th century 19th century lọ create Nigeria ṣé mi máa bẹ̀rù who the hell is Tinubu ta fẹ́ bẹ̀rù ẹ̀ kò ní kú mọ́ ni. No, mo ń bèrè lọ́wọ́ yín àwọn sójà tó fẹ́ kó jáde yẹn wọ́n ṣe èèyàn kan ni wọ́n ní yes wọ́n lè ti train wọn dispute yẹn wọ́n lè kó bọ́n lé wọn lọ́wọ́ dispute yẹn gbowó ọ̀pọ̀ tó wà in numbers dẹ̀ fẹ́ jà bọ́tọ́ bá dẹ̀ sọ pé àwọn fẹ́ sọ dìjà kọ́ lọ bèrè tí British àti Irish tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ṣé ṣọ́ra yín ẹ̀yin olóṣèlú tó tẹ̀ ń pera yín ẹ fẹ́ ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni mo ti bẹ̀ yín ẹ gbọ́ ẹ wò mí dáadáa ẹ gbọ́ tí bàbá bá ti release àwọn ọmọ yẹn ò ní gbọ́n kankan mọ́ ara ń kan wọ́n ń bú wa sẹ́yìn gidi pé kí ló ń ṣẹlẹ̀ gan Koiki táwọn ọmọ ẹ bá jáde wọ́n lè jẹ́ 10 wọ́n lè jẹ́ 50 wọ́n lè jẹ́ 200 wọ́n lè jẹ́ 1000 wọ́n ní gbọ́n kankan mọ́ especially tí bàbá ti nígbà tá a bá ti jáde bẹ́ẹ̀ fún wa ní Yorùbá nation
àwọn ọmọ tẹ́ ń wò yẹn ẹ ti fìyà jẹ wọ́n, ẹ ti ní wọ́n lára, ẹ ti oppress wọn, ẹ ti molest wọn, wọn ò ní gbọ́n kankan. Apá yín ò ní ká wọn, apá yín ò ní ká wọn. And I mean it. I am behind the scene. I am making calls. I'm seeing them as they are preparing every day across Yoruba land. Ó lè ní pé àní pọ̀ tá bá jáde ìwọ fi yẹn sílẹ̀ wọ́n ti kọ́lé yìí. Tá bá jáde bí bishop ṣe sọ ẹni tó bá bí fàdé ẹ̀dá kò ní à ẹ̀yin Yorùbá nation yẹn ń disturb wa, èmi kọ́ ni máa dá yín lóhùn, èmi kọ́ ni máa dá yín lóhùn, àwọn tó máa dá yín lóhùn ẹ̀ ríran wò. This commitment will be invested in America. Ètí Donald Trump sọ fún Saudi nìyẹn, 600 billion inú America lè ti máa bá wa invested. Wọ́n náà wọ́n òkè pẹ̀lú ẹ̀. Ètò kéré jù nìyẹn. Ṣìgìdì owó ń bẹ lọ́wọ́ wọn. Kí ló máa fi ṣe? Building economic ties that will endure for generations to come. Do you understand that kind of statement? This is what the government should be talking about. Òmò bó ṣe ń ká mi lára ni. Àjókòó sínú nonsense country tí mo sì mi sá kúrò nínú ẹ̀ ìwọ́ṣẹ́ wọn sọ fún mi pé Nàìjíríà máa dá. Do you understand what it means? Tó bá tẹ̀ máa deceive anybody, tó bá tẹ̀ máa sọ fún anybody pé Nàìjíríà máa dá. Okay, mo sì mi ò ṣe jókòó sínú Nàìjíríà, kí ló mú tó sá kúrò nínú Nàìjíríà? Wọ́n ṣe jókòó sínú Nàìjíríà tí Nàìjíríà bá máa dá fún. Èmi wá lò 27 years nínú 40 years plus mi ní UK. Do you know what 27 years is? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 22 decade plus ni mo ti ṣe nínú UK. Wọ́n ṣe ìwọ tó bí ní 1990 tèmi ṣetán ní 1995 ní secondary school wá sọ àwọn tó bí kan ní the 70s wọ́n sọ pé Nàìjíríà ò rí dá. Lọ bí ẹ lánàá torí òun wo Pella lórí TikTok. Gbogbo tí Pella ṣe yẹn àwọn ọmọ Chinese small change ní lọ́dọ̀ tí wọ́n don't run a business. Ó ní shadow kan tí son mi ọ̀rẹ́ kan ní UK ọmọ I believe is bia Pakistan níjọ́ tí mo lọ sí warehouse ọmọ yẹn young boy because I wanted to know what he's doing so mo tẹ̀lé son mi lọ. My head was blown away. Ó máa ń tajà lórí Amazon. Warehouse nínú kan ṣe warehouse ojú títí o. Ẹ mọ àwọn safe house yẹn, safe storage tó wà secured. Inú bẹ̀ ló ti ń tajà. Tó bá rí Audi tó ń lò. Báwo mo tún ṣe lè ṣàlàyé fún àwọn tó wà nílé náà pé this is a fight to complete. Mo dé warehouse bọ̀bọ̀ yẹn oríṣiríṣi ó máa ń source fún different things so tó bá rẹni tó ní kankan tó ń tà àwa rà kúrò lọ́wọ́ wọn ó source for different things tó bá rí Audi tó ń drive èmi gan tí mo wà UK gan but generation yàtọ̀ síra wa ṣé mi tẹ̀ wá wait for 15 years ṣé mi lè set up irú nǹkan tó ń ṣe yẹn 15 years ló take mi kọ́ tó fún mi ní ìwé mi. Pé mo fẹ́ ṣiṣẹ́ officially in the UK, it will take me 15 years. Do you know what that means? Do you know the kind of pain? Lọ máa jókòó sí London kó lọ jókòó kó gba visa, máa lọ sí abroad. À ń sọ títọ́ fún yín níbẹ̀ sọ pé bàbá what do you understand? Kílẹ̀ rẹ̀ pé wọ́n ṣe dé níbí báyìí ni. A ní ká gba country, ká gba kúrò, I am 40, kátẹ̀ sọ pé pátápátá I'm 45 years old. Tàbá jàjà yẹn nísìn ṣódìgbà tí bá pé 60 years old ní kí wá máa jàjà yẹn ó ń tan àwọn bàbá kan nísìn pé ìjà táwa ń jà yìí ó jẹ́ káwọn ti jà but hope wọn ni pé Nàìjíríà máa dá títí tó fi dàgbàlagbà tí wọn ní strength mọ́ bàbá kan wá pé 90 ó sì wá ń lo final strength ẹ̀ fún wa pé ẹ jẹ́ ká ṣe ẹ ká ṣe àwọn kan tó wá náà tí rẹ̀ ìpè tí mo sì mi ní kí n má máa ṣe yìí bomb bastard. Tabajade ẹni tó bá bíbà bẹ́ẹ̀ dà kó dá wa dúró lọ́nà ẹni ṣoríire tabajade fúnra rẹ̀ ẹni máa kú ló máa kú ẹni máa yìí ló máa yìí
abá jáde fúnra lẹ́yìn tó bá bíbá bẹ́ẹ̀ dákúdá wa dúró lọ́nà apáde later idiot all over the place ẹ̀ ní sóríire ogun máa pa gbogbo yín ni. ẹni tó bá fi bọ́jọ́ ọlọ́jọ́ nu yín ẹ dá wa dúró lọ́nà.